De Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kù díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Did you know, and maybe òun gan ní òun ò lè jáwọ́, ó ní kí n máa sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tí a bá ti ń ṣe ètò. Mo kí gbogbo wa ní gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Abẹ̀ yín torí tọlọ́run ẹ má bínú sí wa. Aago kan ló yẹ ká bẹ̀rẹ̀ ètò, àmọ́ nígbà tí gbogbo yín ti mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa wáyé bẹ́ẹ̀, mo ń fi tìfẹ́tìfẹ́ mo fi ń ṣe àsàlámù àlékùn sí gbogbo ẹ̀yin aráalé àti ẹ̀yin tí ẹ wà níta. Mo kí gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Àní jókòó síbí ká máa bu ẹnu yàwùyàwù sí ìjọ kọ̀ọ̀kan àbẹ́sì kọ̀ọ̀kan, àmọ́ a máa sọ fún wọn pé ǹjẹ́ wọ́n mọ̀ pé ìyà ń jẹ ọmọ Yorùbá? Ǹjẹ́ wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí yín pé arákùnrin tó mú sí Benin Republic yẹn ẹ̀ṣẹ̀ wo gan ló ṣẹ̀? Ǹjẹ́ wọ́n ń sọ bẹ́ẹ̀ ní chọ́ọ̀chì yín ní mọ́ṣáláṣí? Ǹjẹ́ tẹ bá jókòó àwùjọ àwọn bàbá aláwo àbí àwọn ìyá wa àbí àwọn oníṣẹ̀ṣe wa, ǹjẹ́ wọ́n tẹ̀ ń sọ pé Ìgbòho ẹ̀ṣẹ̀ wo gan ló ṣẹ̀? Tẹ́rọ́rìsì máa ń káàkiri gbogbo lẹ́wà, wọ́n ò rí kankan ṣe sí. Ìgbòho ló mú mọ́lẹ̀ ní Benin, kí là ń ṣe sí? Ǹjẹ́ a máa dìde sọ̀rọ̀ yìí àbí bá ṣe máa wò náà nìyẹn? Àwọn àgbààgbà ikọ̀ kò tíra odò sí wa kó wà láyé rẹ̀ lọ. Ó máa ṣe òye, kò máa gbúdọ̀ o. Àwọn ní ẹ̀gbọ́dọ̀ wọ́n láwùjọ. Èrò bá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ yìnyín ilẹ̀ akíkanjú ọkùnrin ogun. Èrò bá mi kọ́ mọ́ wọn ní ipò ọmọ rẹ̀. Iná máa rọ́gùn màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rọ́gùn màmá ṣojú. A kí ìyá wa tó bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n kú rọ́jú. A kí àwọn ìyàwó wọn, bẹ́ẹ̀ là ń kí àwọn ọmọ wọn pé wọ́n kú rọ́jú. Oṣù 6 láìrí ọmọ wọn, oṣù 6 láìrọ́kọ, oṣù 6 táwọn ọmọ rí bàbá wọn. Ṣé bí gbogbo àwọn ìjọ kọ̀ọ̀kan ṣe máa wò náà ní? Lẹ́ni tí kò lẹ́ṣẹ̀ kankan tó ṣe ju pé ó máa ń pariwo náà ni. Bó ṣe ń pa wá yìí ò dáa, Fúlàní ń pa wá. Àwọn ṣọ́ọ̀ṣì ò dẹ̀ sọ̀rọ̀ sí, mọ́ṣáláṣí ò sọ̀rọ̀ sí, àwọn babaláwo ò sọ̀rọ̀ sí, àwọn oníṣẹ̀ṣe dákẹ́. Gbogbo yín wá ń sọ̀rọ̀ 2023. Sunday
bọ́ kí ẹ ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe bọ́pọ̀ màdé mú ni, ṣe bí yẹn ò ọmọ làgbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀bọ̀nà jẹ́, Adéyẹmí ọmọ sọ́kọ̀ kan láì dá. Kìkì orí tó máa kọ́ ni wípé Yorùbá nation ìlógó ìbàkẹ́lẹ́. Ẹ̀dá bí lè ṣọwọ́ òye, kó máa gbọ́dọ̀ wò. Kò máa gbọ́dọ̀ wò, kò nílé wò ẹ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ Ifẹ̀ tán gangan? Àwọn kò ń sáré kó lè dára. Èrè bó bá jẹ́ kókò mí làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lọ́kùn. Akí bàbá wa Professor Banji Akíntóyè ẹ kú ìrọ́jú ní Benin Republic. Bẹ́ẹ̀ ni mò ń kí Professor Adéníran, mo kí gbogbo àwọn Elder Council of Ìlànà UK, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. A kú gbígbàdúrà ọjọ́ mẹ́ta tí ó ń wáyé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú conference tí wọ́n ti ń ṣe lọ láti àná. Gbígbàdúrà yẹn a mọ gbogbo wa lórí, a mọ bàbá Chief Sunday Igboho lórí. Ilẹ̀ Yorùbá là ń jà fún. Kò jù bẹ́ẹ̀ náà lọ, ẹ̀yin tẹ́ ń bínú pé politics lẹ fẹ́ play. Ǹjẹ́ mọ ìlú kan tó ń pè ní Singapore? A sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ lénìí, wọ́n ju 6 million lọ. Kódà wọ́n ní militarization ní gbogbo àgbáyé, kò sílùú kan náà tó máa wọlé kan Singapore tìlú yẹn gan ní mọ̀ pé nǹkan ń bẹ níbẹ̀. Yorùbá ìrònú kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan, ọ̀sán ló pọ̀ tán ìwà ká, kó máa gbọ́dọ̀ wò. Àwọn ní ègbùdọ̀ wò láwùjọ. Lẹ́ẹ̀kan ṣiṣẹ́ mò ń dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ tí ń bá tẹ̀ tí kí gbogbo èèyàn ní bá ti rí ìyá mi lórí afọ́nrán, èmi náà máa dúpẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lórí White Garment Churches, mo dúpẹ́ lórí Redeem, mo dúpẹ́ lórí Pentecost, mo dúpẹ́ lórí Catholic, mo dúpẹ́ lórí gbogbo Mùsùlùmí lẹ́gbẹ́ kọ̀ọ̀kan. Àníṣẹ́ ǹjẹ́ tẹ̀ ń ronú níbi tẹ́ ti ń ṣe gbogbo àsàlátù, ǹjẹ́ tẹ̀ ń ronú kan Ìgbòho pé kí ló wá le tó yìí, kí ló ṣe gan tíjọba Benin Republic tó dì mú mọ́ bẹ́ẹ̀? Oṣù mẹ́fà ń lọ báyìí, a tún lọ pé 7 months. Àwọn kan ní ẹ̀kan bó ṣe máa wà níbẹ̀ títí ti 2023 mo ní lẹ́nu yín nílùú Nàìjíríà yẹn náà ó dáa. Kò tẹ ìyá gbogbo wa náà lẹ́nu ni pé tẹ́rọ́rìsì ń lọ, wọ́n ń gbébọn, wọ́n ń gbé AK-47, wọ́n ń gbé RPG. Gbogbo mídíà Nàìjíríà wọ́n ń dẹnubọ Ìgbòho pé ó bá má kọlù Fúlàní. Búwọ́ náà ṣe kọlù yẹn ń bá bọjá, kò sínú kan tó ń bájọba jà. Ṣé Ìgbòho sọ pé ìjọba lòun bá jà ni àbí ìjọba tó ṣẹ̀tọ́ lórí àwọn aráàlú? Ìjọba tó ṣẹ̀tọ́ lórí gbogbo ọmọ Yorùbá àtàwọn ọmọ ilẹ̀ Igbo àti Middle Belt, even in the north. Gbogbo wa dákẹ́, àwa ni wọ́n ń ṣe campaign election 2023. Ẹ mú Ìgbòho síbẹ̀ láìṣẹ̀ láìpààyàn, wọ́n pa òkú méjì sínú ilé ẹ̀, wọ́n fẹ́ pa wọ́n fúnra rẹ̀, Ọlọ́run fún wọn ṣe. Gbogbo wa ń sọ pé ó máa wà níbẹ̀ náà ni. Tẹ́lómi bá pè wá ní á wà níbẹ̀ náà ni. Àwọn APC wọ́n ní kó fi sílẹ̀ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ kó jáde. PDP ní ẹ tì mọ́ bẹ́ẹ̀. Àwọn ọba ń wòran wọn ò sọ sí, àwọn baálẹ̀ ń wòran wọn ò sọ sí, ẹ̀yin politician ń wòran ẹ̀ sọ sí, gbogbo ilẹ̀ Yorùbá ń wò ẹ di Ìgbòho mú mọ́ bẹ́ẹ̀. Nǹkan á gbiná láìpẹ́, ó kù díẹ̀ ni. A sọ fún yín. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo. Ẹ̀yin àgbààgbà ẹ tètè sọ fún Buhari, ẹ ní kó fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí Talon kó tú Ìgbòho sílẹ̀. If not, kó jẹ́ ká padà sílé ẹjọ́ ká lọ béèrè pé ẹjọ́ wo gangan ni Ìgbòho ṣe.
ẹ gbé ẹjọ́ yẹn lọ sí court. Àwọn kan ní ká lọ sí international community, àwọn kan ní ká lọ sí ECOWAS. À ń sọ fún Talon, à ń sọ fún ẹ̀yin tẹ́ bá mọ̀, à ń bẹ lórí ètò yìí ni. A sì ń bẹ ni wọ́n ní ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà. Àmọ́ tó bá dójú ẹ̀ kò ní sí ẹ̀bẹ̀ mọ́. À ń bẹ ni lọ́wọ́lọ́wọ́. Ìgbòho ò lè wà ní Benin Republic tí ẹ fi ẹ̀sùn kankan kàn. Kò possible. Wọ́n ń ṣèyẹn ní gbogbo àgbáyé. Ẹ máa fi ẹ̀sùn kàn ni. Ẹ̀sùn tẹ́ bá dẹ̀ fi kàn yẹn, àwa challenge ẹ̀. Tó bá tẹ́ wa lọ́rùn, àwa máa sọ pé okay, a fẹ́ appeal. Tí sentence Ìgbòho ẹ kàn tí mọ́ bẹ́ẹ̀, ó ń sùn ó ń jí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa pátápátá àdúrà wa ti gbà. Spiritually, Ìgbòho ti wà ní, ó ti tú Ìgbòho sílẹ̀. Àmọ́ the physical aspect, òun là ń dúró dè báyìí. Physical aspect yẹn, ẹ má jẹ́ kó pẹ́. Ẹ̀yin tẹ́ bá mọ Talon, ẹ ní Koiki sọ fún pé kó má jẹ́ kó pẹ́. O ní láti ṣe nǹkan kan ju pé fún ní 24 hours, a gbé private jet, a gbé kúrò nílùú yẹn, a máa lọ síbi tó bá wọn tó bá fẹ́ lọ. Ó ti sọ̀rọ̀ àjẹkẹ́ wá jọba. Gbogbo ẹ̀yin ẹ wá ń ṣẹ̀sìn, ẹ bá lọ sí gbogbo online, ẹ máa rí church. Ìgbàdúrà, ẹ bá lọ sí mọ́ṣáláṣí, àsàlátù, ẹ bá ràn babaláwo, ẹ wá fi Ìgbòho sílẹ̀. Ẹ dákẹ́, ẹ sọ títọ́ mọ́. Kẹ máa sọ nínú mọ́ṣáláṣí nínú chọ́ọ̀chì pé ìjà ilẹ̀ Ìgbò ló ń jà ní àbílẹ̀ Yorùbá. Nǹkan máa gbiná, ó máa gbiná díẹ̀ ló kù ni. Ìrànlọ́wọ́ àgbàgbà ìgbèdánijọ́ kiri. Wọ́n máa ṣe òye. Wọ́n máa. Inconvenient ẹ ti lé ewó ẹ̀, gbogbo owó kò ní access sí. Ìyàwó ń bẹ, ọmọ ń bẹ. Àwọn èèyàn wà nínú ilé ẹ̀, wọ́n tún náà tún fẹ́ lọ jó ilé ẹ̀. Àwọn èèyàn ń sùn mọ́jú láti jọ́ tó ti ṣe mẹ́sẹ̀gì yẹn síta. Ìró bẹ bám nínú ilé Ìgbòho báyìí, tó ń sùn wọ́n jí. Ẹlòmíì àtẹ̀tún máa béèrè pé àwọn tó ń gbé tó ń gbọ́ lọ kí nìdí tó ṣe lọ síbẹ̀. Wọ́n náà fẹ́ jó ilé ẹ̀. Ẹ ti tọ́ wèrè. À ń sọ fún yín, à ń tẹ̀ díẹ̀díẹ̀ ni. À ń ṣe ní ti ọmọlúàbí. Tó bá dójú ẹ̀ tán, àwọn ọmọ tó wà nílé wọ́n ní Koiki àní gbọ́n kankan mọ́ látẹnutùwọ́ náà. Mò ń bẹ̀ yín nísìnyí, à ń put àwọn ọmọ yẹn down. À ní kán má gbégbèsè kankan nítorí pé a mọ̀ pé Talon ó máa fi Ìgbòho sílẹ̀. Bọ̀ wọ́n ní tó ti ń sọ nìyẹn láti bí oṣù mẹ́fà Koiki. Nǹkan kan ò change rárá. Mo ní ẹ túbọ̀ ṣe sùúrù sí i. Àwọn ọmọ ẹni tó bá tásìkò kan ti bá pè wọ́n ní dá mi lóhùn. Ẹ sọ fún Talon pé tó bá yẹwọ́ Benin ò ní lè dúró. À ń sọ fún wọn nísìnyí kò tí ì dìjà o, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín. Kódà àwọn kan ní kó kú sọ́hún. Ayé tó bá kú ńkọ́, àìmọye àwọn tó ti kú. Mọ̀nẹ́lẹ̀ yàtọ̀, kò ní kú sọ́hún, àmọ́ sẹ́ á jáde padà pẹ̀lẹ́sẹ̀ ni nítorí pé kò commit offence kankan níbẹ̀ ni. Ṣé offence ní kíyàn gbàdú kan kọjá? Àwọn èèyàn ti ń kọjá bẹ́ẹ̀ tẹ́mi wọ́n bá léwu tó di kọ́ fẹ́ pa wọ́n, èèyàn á sàsálẹ̀ ẹ̀mí ẹ̀. Professor Wọlé Ṣóyínká sàsálẹ̀ ẹ̀mí ẹ̀ nígbà tí Abacha fẹ́ pa. Délé Gíwá wọ́n pa pẹ̀lú letter bomb. Àìmọye ọ̀nà tó ti fẹ́ pa Ìgbòho Ọlọ́run ò fún yín ṣe. Ẹ wá dé mọ́ Benin. Inconvenient the whole family pátápátá. Ó lọ́mọ. Àwọn ọmọ máa béèrè pé, Mom, where's my dad? Bàbá yín fẹ́ dé. Ẹni tó yẹ pé ó á lọ báyìí, á kọ̀ sáré lọ wo àwọn ọmọ yẹn, á tún padà. Lẹ́yìn tí mo wà ní Nàìjíríà, mo mọ iye ìgbà tó kọ̀ ní coordinator, mo dé tán. Bírí ó ti lọ, á tún padà. Bírí ó lọ padà nítorí pé ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. Bọ̀ kò wá wo pé àwọn ọmọ yẹn ibi táwọn ọmọ yẹn wà, ìfọ̀kànbalẹ̀. Fúlàní ò lè já ọmọ yẹn gbé níbi tó wà, gbogbo ẹnu ni mo fi sọ. Ó wá ń wo àwọn tó wà ní Ìbàdàn, ó ń wo àwọn tó wà l'Ékìtì, àwọn tó wà l'Ọ́ṣun, àwọn tó wà ní Lagos, àwọn tó wà ní gbogbo àyíká gbogbo ilẹ̀ Yorùbá dé Kogi dé Kwara pé àwọn kan tẹ̀ ní ṣèbí ó ń ṣiṣẹ́ fún PDP ní ṣèbí tọ́ọ̀gì ni mo ní lẹ́nu yín ìyẹn lẹ ṣe wá sọ pé kọ́ tì mọ́ bẹ́ẹ̀ ẹ̀yin náà fẹ́ ṣẹlẹ́kṣọ̀n ẹ fi Ìgbòho síbẹ̀ ìkan máa gbiná ó kù díẹ̀ ni. Ìgbà mẹ́wàá yóò máa lò lé ayé gbọ́. Ẹ lè sọ pé Koiki ń dẹnu ni but bí ṣe ń sọ fún yín Ìgbòho 1 million ó dúró tán
ẹ lè má ní ẹ̀rí wọn ibo lọ́wọ́ àwọn tó ń bẹ̀ wọ́n nísàlẹ̀ àwọn ló pọ̀ jù bàbá Akíntóyè ẹ kú rọ́jú ó ga jù. lóye Yorùbá mo bẹ̀ yín ẹ ṣayé ire. bàbá ìyá wa Janet ẹ má ẹ̀kọ́ ṣe eré ibi tó lúkálukú bá ṣe é sí ṣèbọ́ bá kan lọ́nà súnmọ́ palace bí palace lọ súnmọ́ ni bí anulẹ̀ lọ súnmọ́ ni lójú ayé wa àwa ń lóríṣiríṣi pẹ̀lú àwọn ọba àwọn ọba tó yẹ pé ta bá ń gbóhùn ọba níjó náà lọ́hùn tó bá ń sọ pé ọba báyìí ẹ̀rù á máa bẹ̀ àyà á máa já kìkìkì ó wá di pé lómi afẹ́ fún ọba nígbà tí baálé ẹlẹ́jọ́ kò síbẹ̀ yẹn politician sọ̀rọ̀ lọ́wọ́ baálé kò tí kàn yín níta ń jà fún náà nìyí ẹ̀yin bàbá wa èmi ò ní jókòó síbí kí n máa sọ̀kòlù yín wọ́n ní kó ìkìyàn necessary mọ́ a máa bẹ̀ yín ní gbogbo orí adé kankan àti yìí tó ṣe tiwa àtẹ̀yìntẹ̀ ṣe tiwa à ń bẹ̀ yín ní nítorí pé orí òtítọ́ la wà mo ti sọ fún yín sẹ́ pé tó bá jẹ́ pé ifá ni ẹgbẹ́ fà kalẹ̀ ẹ̀sán tí ifá bá sọ fún wa tó bá jẹ́ pé níta ń ṣe yóò rọrùn tó bá jẹ́ pé mùsùlùmí ní ẹni kọ́ wọlé alúwà kó sọ fún yín bóyá ìtagbédání bóyá irọ́ ni tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì ni ẹ wọlé àdúrà ẹ confirm fún wa ká tètè mọ̀ ká lè jáwọ́ kúrò nínú nǹkan táwa náà ṣe bó tó bá jẹ́ pé gbogbo ìyẹn tẹ wá ṣe àwọn tí ẹ wá rán níṣẹ́ yẹn wá sọ fún yín pé kábíyèsí àwọn tó ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ Yorùbá nation yẹn ntí fámà sọ leléyìí ntí wòlíì sọ leléyìí ntí àfáà sọ leléyìí ẹ wá ń ṣe gbogbo ẹ̀ mọ́kùn ẹrù kọ́ dẹ̀ ni wá ẹ ti gbàgbé pé kì í ṣọ̀dẹ̀ ẹ ti gbàgbé pé a ti délé ayé nísìnyí àwa náà ti gbọ́n bíyàn bá tẹ ẹ̀gbọ́n ìlú kan wà tó ń pè ní Singapore gbogbo ojú 6 million lọ á sọ̀rọ̀ lórí ìlú yẹn àwa ń wo Ìbàdàn ẹ lọ́wọ́ kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá wa Olúbàdàn ẹ lọ́wọ́ gbogbo bíi tí bàbá yẹn tó gbé tó fi lọ at the age of 90 plus gbogbo ẹ̀rí ránun jágbajàgba àwọn ò bá fẹ́ yàgbẹ́ nísìn wá wọnú igbó lọ wá bó kaka kò sí tọ́lẹ̀ kò sí school gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀ tọ́ba wá ń lọ ẹni ikú bàbá yèyé ẹ lọ́wọ́ gbogbo àdúgbò yẹn ẹ lọ́wọ́ gbogbo eré yẹn tí Ọ̀ọ̀ni bá ń kọjá tí Ọ̀ọ̀ni bá ń lọ láti Ọ̀ọ̀ni òrìṣà tí bàbá yẹn bá ń lọ láti Ilé Ifẹ̀ tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ ẹ ń rí gbogbo títì yẹn ni bàbá ó mà ṣe o. kò bàjẹ́ láyé. ẹ máa sọ pé à ń gbó bí ajá ni ẹ máa sọ pé à ń pariwo ni tó bá yá àwọn tó wà nílé wọn ò ní gbọ́ sí wa lẹ́nu mọ́ ní tó bá wù wọ́n lọ́ọ́ máa ṣe àdẹ̀ nílé control wọn mọ́ ó kù díẹ̀ tẹ bá dẹ̀ sọ pé irọ́ ni mo pa ẹ jẹ́ ká gbọ́n tí arákùnrin yìí sọ ẹ jẹ́ ká gbọ́ ẹja gbọ́n kò tó sọ èmi kọ́ ni mo kúkú interview ẹ̀ ẹja gbọ́n kò tó sọ. Only solution to this country is referendum. They should not deceive themselves. Nigeria is a dead country. It's a failed nation. Whether they like it or not, if they don't do it in time and they allow Nigeria to restructure itself. ṣẹ̀gbọ́n kò tó sọ ó ní if they don't do it in time and you allow Nigerians to do it themselves nǹkan bàjẹ́ ju bó ṣe yẹ lọ èmi kúkú kọ́ ni máa bàjẹ́ torí pé ó ti wà ní ìbàjẹ́ already tẹ́lẹ̀ for 61 years ará Nàìjíríà kò rí nǹkan jẹ kò rí nǹkan mu àwa ń káàkiri all over the world wọ́n wá ń lò wá dóṣán lò wọ́n bá lò ẹ́ báyìí àwa ń wá àwa tíyàn bá tẹ̀ ń wo àwọn mẹ́sẹ̀gì mi báyìí ẹlòmíì ní ilé tó kọ́ sí Nàìjíríà ẹ̀rù wa ń bà láti lọ́lé ìyá mi kan wà ń bẹ́ẹ̀ nísìn tó ń wò mí ilé tó ń ní sí Nàìjíríà kò ń ṣe kékeré bọ̀ wọ́n ní táwọn bá ń wo in tó ń lọ ṣẹ́rí kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan it's about the whole o lè dé Nàìjíríà nísìn kó fẹsẹ̀ kọ for whatever reason but tó bá fẹsẹ̀ kọ yẹn àwa máa tàmẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ sí nǹkan míì bọ̀ níbí báyìí nísìn lẹ́yìn kọ̀ọ̀kan àwọn ọmọ wa wá lọ sí school wá kọ̀ dé wá ní ó kọ̀ fojú gbá normal thing ni àwọn ọmọ kéékèèké ń ṣeré wọ́n dẹ̀ ti treat ẹ̀ tó bá le wá gbé lọ sí hospital wá pe òbí ẹ̀ but tó bá le tó bá lọ mọ́ ọmọ yẹn ní school gbogbo àwọn ìyá wa ló lè confam sí àwọn tá lọ́mọ nílùú òyìnbó wọ́n máa fún yín ní pépà kan gbogbo gbà làwọn tiwa náà ọmọ kéékèèké wá ṣeré páà tiwa tẹ̀símú kan wá lé níjẹ́ òní and his left his right eyes he was playing but àwọn ti fi nǹkan fi sí àwọn dẹ̀ ti make sure pé kò sí but ẹ máa kọ examine ẹ̀ wọ́n máa dẹ̀ máa sọ pé tó bá fi pé ó jù bẹ́ẹ̀ lọ ẹ má hesitate nígbà tí hospital ọ̀fẹ́ ni kò ń ṣọ̀fẹ́ náà but àwọn kan ló ń ṣiṣẹ́ tax ẹ̀ so tá a bá ń sọ pé gbogbo kí níyàn ọ̀fẹ́ ni àwọn kan náà ló ń ṣiṣẹ́ tíjọba fi ń ṣe gbogbo facilities yẹn
á sọ̀rọ̀ lórí Singapore lọ́sàn-án yìí àmọ́ ẹ̀gbọ́n tálàgbáyé sọ tẹ́ bá jẹ́ kí Nigerians react ó máa ju in tí Nàìjíríà gan wò lọ bàbá yìí sọ mo kúkú mọ́ rí ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ. They won't like it. All these people that they thought that they are in secure place today, all of them, they will look for a way to run away from this country that won't be. ṣé gbọ́ngàn tó sọ ó ní gbogbo ẹ̀yin tí ẹ ń rò pé safe nínú Nàìjíríà kò kúkú sọ pé Ghana ó ní ẹ rò pé ṣe rí ẹ lè má láìkì bẹ́ẹ̀mi ṣe máa ń sọ but ní tí bàbá yìí ń sọ Ọlọ́run ló mọ irú plan tó wà lórí ẹ̀ torí irú eléyìí nísìn tásìkò yẹn bá tó ó ti mọ area tóun máa lọ ó ti mọ àwọn tóun máa attack ó ti mọ àwọn tóun máa ṣe níjàmbá láì sọ fún yàn kankan ṣe rí bàbá yìí ó dà pé kámẹ́rà yẹn ò gbójú bàbá yẹn dáadáa bó tẹ́ bá wo expression lójú bàbá yẹn is very angry and upset bóyá he was a former civil servant private sector bóyá businessman ni ẹ bà business ẹ jẹ́ pátá bóyá ẹni tó kàn rọra ń export nǹkan wọlé pẹ̀lú change díẹ̀ ó wá di pé ó export is angry ọmọ Nàìjíríà ni o ilé ò sọ pé ilé ò ní àmì Yorùbá person o but ó ní àmì Yorùbá man but ó lè má ti agree pẹ̀lú wa gan sẹ̀ but ẹja àgbọn kan tó sọ that is why we are telling everybody breakfast yìí ó máa kan gbogbo wa à ń bẹ̀ yín ni ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí election ò lè solve problem Nigeria is at a fragile state ó fragile gidi ni nǹkan fẹ́ jáde lára ẹ̀ àwọn ọ̀dẹ̀ fẹ́ jà à ń béèrè fún ẹ̀tọ́ wa ni a ní sọ pé káwọn kan lọ gbé AK-47 no nígbà tá a kì í ṣe Fúlàní terrorist but what we are saying is people are living in denial Nigerians will react ara ń kan Nàìjíríà ara ti gbẹ̀kọ́ gan tí ìṣàrán kékeré bá ṣàbáì ó máa explode ni ẹja gbọ́n tí bàbá yìí sọ. Wait for them. Go to Lagos now. Go even in this Abuja. Who can walk freely now? How many people can walk freely in federal capital? EndSARS. That's a warning. ṣègbọ́n kò tó sọ ó ní wọ́n ní ìpèrè ní EndSARS. mo dẹ̀ ń wá àwọn politicians yìí wọ́n kàn máa rẹ́rìn-ín tí bá ń wò wọ́n báyìí tá bá lọ sórí ọ̀rẹ́ mi àtàtà ṣé wọn kí n bá lóye ẹ̀rí wọn tá bá ń sọ̀rọ̀ mo rí dínà náà nísìnyí ó dà pé dínà náà ló fẹ́ jẹ gómìnà oh my God àwọn èèyàn ń bínú ní Kogi wọ́n ń ṣe jàǹbá ní Kwara kódà èèyàn kan pè mí láti Ìlọrin no ẹni yẹn wà níbí báyìí ni but ó ní èèyàn kan tó mọ̀ ní Ìlọrin wọ́n wá ní ọlọ́pàá kò ní wọn ní petrol nínú mọ́tò wọ́n dà pọ̀ kidnap èèyàn kan ẹjẹ kàn mú fún yín ní kékeré díẹ̀ ká wá padà sórí bàbá yìí wọ́n bílù náà dá òfin lọ àtáàkì Singapore wọ́n bí kọ́dà Amẹ́ríkà gan á gbìyànjú I don't hold the copyright no GDP wọn lélẹ̀ à ń bọ̀ lọ́dọ̀ yìí ní bíbá let's come here I do not own the copyright to this video and this video was just put out just January kódà mo tẹ̀sẹ̀ ń wo déètì ẹ̀ gan nísìnyí just about some few days ago 18th of January I don't own the copyright but ẹ kọ̀ rọra farabalẹ̀ máa sọ̀rọ̀ láàrin méjì ẹ̀ because though sí lórí YouTube nísìnyí but by the time tí YouTube wa bá padà gbogbo videos àti ṣe a máa upload ẹ̀ padà bí ọkọ̀ bá ní òun ò rí Koiki lórí YouTube that means pé ẹ wá wa lọ sí another platform ni ẹ kọ̀ comfortable lórí YouTube ni because there's nothing I can do to that tó bá report page yẹn torí pé àwa àtijọba ń jà gidi media wọ̀ lèmi bá wọn fà and the government is the one behind working with all these social media network but hopefully as time goes development ti wà software náà wà tó yẹ pé a kò máa embed mọ́rí website wa tá a máa transmit direct but all these things cost money and that is why we can continue to use their own template by the time táwa náà bá dúró tán we will not probably be even using YouTube and Facebook a kò máa fi ṣe díẹ̀ ni but our focus will be èèyàn lè ṣe broadcast látòrí website ẹ̀ tẹ́ bá dẹ̀ mọ̀ website wa www.koikimedia.com it's just a matter of time ẹ jẹ́ ká jọ wo fídíò yìí but màá máa sọ̀rọ̀ láàrin méjì ẹ̀ so that it doesn't look like we are just using the video without also saying that that video does not belong to us. Singapore
wọ́n bílù náà dá láti lọ invade wọn. So, visual politic fans, do you have any idea which small country we may be talking about? 3, 2, 1. Okay, yes, I know, the surprise factor is not our forte, because the answer is basically in the title of this video, but we had to at least try to drum up some excitement. So yes, you got it right. In this video, we're going to talk about Singapore. Singapore tó ń sọ̀rọ̀ lé lórí nígbà kan ìṣẹ́ mú wọn ìyà mú wọn bọ̀wọ̀ bílù náà dáṣẹ́ when it comes to the kind of advanced technology and the military on their country. Let's continue. How COUP, the sponsor of today's video, can help you. Lẹ́ẹ̀kan sí gbogbo eléyìí needed, so ìyẹn mo ṣe mute. We would understand what it means. You would understand what it means when a Yoruba have their own defense system. When we can defend every individual. Ìyẹn kan wá nìyẹn Tinubu dá. Tinubu tó lè defend anybody tó wà lẹ́kọ̀ọ́. Kò lè defend anybody tó wà ní Ogun State. Wọ́n ní Délé Momodu fẹ́ jẹ president on what constitution? Délé Momodu tó sọ fáwa pé Nigeria selection ni òun náà wá jáde nísìn on campaign on ṣe poster. I mean, you can get me on social media. I can talk to you. All 419 fraud. Irú Délé Momodu yẹn ṣé kó tó máa sọ pé òun tẹ̀ fẹ́ ṣe politics. But they are playing the minds of Nigerians, and Nigerians are gullible. And they cannot understand that Singapore is one country that is not even up to a particular state in the Yoruba land. But as I speak to you today, do you want to talk about their GDP? Do you want to talk about them? You would understand that Singapore is one country. Ìwọ náà wo transformation ìlú bó ṣe rí lálẹ́. Ṣé bí bó bá jẹ́ gbogbo Ìbàdàn bá rí báyìí lálẹ́ ni lójoojúmọ́? Ṣé ayé tiẹ̀ gan ìwọ gan ni máa pẹ́ ọmọ ìlú ni mo wà yìí mẹ́? Intel sọ fún yín nìyẹn. Ẹ̀yin wá ń ṣe auxiliary, ẹ̀yin ṣe MC Olúọmọ, wọ́n interview ẹ̀. I mean, even if his English is not good, English is not our language. But kó bá tẹ̀ sọ Yorùbá, ó better ju English tó ń sọ lọ. Wọ́n tẹ̀ sọ pé ó lọ sí school. So what we are saying is the whole system. Wọ́n náà mú Kúnlé Poli lánàá nísìn in another 24 hours. Wọ́n á tó ti sílẹ̀. Wọ́n wá sọ àwọn èèyàn ọjọ́ mọ̀ tákàlẹ̀. Àwọn èèyàn wá para wọn ṣara wọn for nothing. When we have a vast amount of land where we can start building industry, economy will boom. Economy wo ló ń boom nínú Nàìjíríà. Ẹ gbọ́ mi ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀yin tẹ́ wà lórí Twitter, ẹ̀yin tẹ́ wà lórí MixLR. Ṣé ẹ understand pé ìyàlẹ́ ń jẹ nílé ni? Àníṣe ìlú tó bá fẹ́ invade Singapore, bàbá ńlá wọn tó gbà ìlú yẹn lọ́wọ́ wọn, mo rántí orúkọ ẹ̀, wọ́n máa sọ nínú fídíò yìí. Ó níṣẹ́ tóun bá kú, ẹni tó bá fẹ́ invade ìlú yẹn á gbìyànjú. Gbogbo wọn pátápátá lọ ní military training. Gbogbo ọmọ ìlú. It is a mandatory for you to go and do a 2-year program. Àwa jókòó nísìn, àwa wá ń ṣe lẹ́lẹ́yà, à ń ṣe politics àmàlà, politics ẹ̀bà, politics ká para wa, politics pé tó bá máa débẹ̀ wà á kọ́kọ́ lọ ṣògùn, wà á kọ́kọ́ lọ ṣe kinní kan, politics wà á kọ́kọ́ máa lọ kàólà, wà á ní kó jókòó, àwọn olórí burúkú hulaman, ṣéèkì, àwọn wèrè, àwọn tó ti síwín, wọ́n wá máa àdúrà irọ́ fún àwọn politicians tó yẹ pé kẹ́ ẹ máa fún léègún, bí bàbá confam ṣe máa fún wọn léègún, bí bàbá mi ọmọọba Abíọ́dún ṣe máa fún wọn léègún. Ẹ ní kúure, ẹ ní ìwòtán. Ẹ fìgbòho síbẹ̀, ẹ rò pé à ń ṣeré ni, díẹ̀ ló kù, ẹ ń push wa báyìí nígbà tí ó bá ya gbogbo wa, bọ́kú tó ya gbogbo wa. Alàgbà yẹn náà ti sọ pé Nàìjíríà EndSARS kékeré lẹ rí. Mo kàn fẹ́ mú fídíò Singapore yìí wá kákọ̀jọ gbé yẹ̀wò díẹ̀ sí ni, ẹni sùúrù mò ń bọ̀. Singapore is a small country, very small, practically tiny. However, despite having fewer than 6 million inhabitants and an area of just 2... Ṣẹ̀gbọ́n, 6 million inhabitants. 6 million inhabitants that knows that no country will invade their country. 6 million inhabitants under 280 square miles of 700 square kilometers. An area roughly of gbogbo Singapore to New York. Ẹ̀yin wèrè, àní afẹ́dádúró, ẹ̀ ń sọ̀rọ̀ 2023 tó lọ ń ṣe kúlíkúlí. Wọ́n dín pancake, wọ́n fi sínú báàgì, wọ́n fún yín ní búrẹ́dì. Bọ́ọ̀tẹ̀ ẹ̀fẹ́ yín sí wọ́n fi bọ́tà sí. Ó yọ bọ́tà. Mo rántí ìgbà tí mo wà ní phase 2
tí àyẹ̀ bá ti ń bọ̀ báyìí ó ń yọ bọ́tà àwa máa sáré àṣeyàtẹ̀ là ń jẹ nígbà yẹn tálájà bá rán mi lẹ́wà ní block 35 máa ti lọ rẹwà but àwọn yẹn máa wá ká mi because tí bá gbé pàǹgolo ẹ̀wà abọ́ àlájà yẹn mọ̀ pé àwọn stainless steel mo tẹ̀rù pé wọ́n ṣerú àwọn standard yẹn mọ́ stainless steel yẹn débi pé olólùmọjọ́ táwọn ìyá yẹn ti ní lọ́wọ́ tí bá débẹ̀ èmi mo fẹ́ rẹwà yẹn o but ó ti mọ̀ pé àlájà ò kí ń fẹ́ omi màá wá ní ọdẹ tí mo abọ́ àlájà ẹ mọ̀ pé àwọn ibì kan bàtà bá ti lọ́rọ̀ oúnjẹ wọ́n ti máa dáhùn abọ́ yẹn mọ̀ wọ́n mọ̀ pé àlájà but tí bá ti wá lọ gbàgbé ra máa ní ẹ fomi sí wọn ní Yọ̀mí ìwọ ló lẹwà yìí kò ń ṣàlájà ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn wọ́n ti brainwash wa a mọ̀ pé yàrá ń jẹ tó yẹ kíyàn máa fi omi sínú ẹ̀wà gan sẹ̀ ó yẹ kó jẹ́ bí ọ̀fọ́ ọ̀rọ̀ kó fi jẹ bread àwa láwọn tó wà nílé nísìn àwọn ẹ̀gbọ́n wa àwọn kú wa àníyàn kan pé fámìlì mi kan ó ní bọ́ yẹn wá ń bí pé bọ́ ìwo àbẹ́ ya wèrè ni ẹ wò mí dáadáa mo máa ń sọ fún yín ìtàgbédání ló bí ṣeré àní bá lọ sẹ́ but àtàkùn pẹ̀lú yín ju mélòó lọ díẹ̀ ló kù Ìgbòho ṣá ó fẹ́ tó jáde. 280 square miles, or 730 square kilometers, an area roughly equivalent to that of New York City and half the size of others, such as London or Mexico City, Singapore is a military power. Singapore is a military power. Àwọn tí Nàìjíríà ní sìn, ara àwọn sójà. Hey, stop there. Hey, who be you? Àwọn tó yẹ pé àwọn sójà yìí tó yẹ pé wọ́n ju Boy Scout tó wà ní Israel lọ. In this technology age, where they can monitor everything happening in Sambisa Forest, they are playing the minds of Nigerians. We're gonna fight Boko Haram. We're gonna kill them when they come in. And now, Tinubu sọ pé òun á continue continuation. Àwọn ìyá òde kan, àwọn wá sọ pé Tinubu kingmaker ni. Tí kingmaker náà bá fẹ́ ṣe king á ṣe king. Ọ̀sínbàjò ọmọ ìyá kan náà ni gbogbo wọn. But what we are saying is, I don't even have any problem with them. But in tó kó wa lọ yẹn is the continuation of a fraudulent country. Simple as that. Ìyẹn làwọn ṣe fẹ́ ní kankan ṣe pẹ̀lú wọn. Àwọn kan ní ní platform now. Koiki ní platform. Ẹ mọ̀ pé yẹn ni àwọn YYF, àwọn Adéyínká grandson. Wọ́n ní torí pé ní platform. Platform yẹn mi pé ká kọ́kọ́ lọ sí politics. Èèyàn máa ń wà in politics láti fi gbà nǹkan. Ẹ fi gbà nǹkan lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ rò pé dẹ̀ làwọn Fúlàní yẹn náà ni. Ẹ rò pé dẹ̀ ní Fúlàní. Ẹ rò pé Fúlàní ti wá yẹ ọ̀dẹ̀. Ẹ rò pé àwọn náà ti lọ kọ́ more education tó ti lọ increase the education background wọn bí gbogbo wọn tẹ ẹ̀mọ́ kankan wọ́n ti láwọn tó yẹ pé wọ́n consult wọ́n dẹ̀ láwọn tó kówó fún kódà àwọn Yorùbá míì wà tó yẹ pé Fúlàní ló ń bá ṣiṣẹ́ bá ṣe sọ̀rọ̀ báyìí wọ́n fi wọ́n sínú yàrá tó ń ṣe oríṣiríṣi jàǹbá òun ni Professor Banji Akíntóyè pé wọ́n pe irú àwọn yẹn ní mò ń bọ̀ olórúkọ kan tí wọ́n tọ́ pè wọ́n àwọn agent of the federal government they are all over the place now Yoruba nation. Beware of the agent of the federal government. Àwọn ni antagonist tí Yorùbá bá sọ pé a fẹ́ dúró báyìí. Àwọn ní no, ẹ̀yin Yorùbá ò tẹ́nu yóò kò ọ̀dẹ̀. Ṣé ẹnu Nàìjíríà kò? Òṣèlú bá ní Yorùbá ní náà. Àwọn Yorùbá wo? Yorùbá tó kì í ṣe fúnra wọn. Ẹ gbọ́ nǹkan tí ẹ̀ ń wò yìí. Singapore nílùú tẹ̀ ń wò. Ẹ má bínú reason tí mo ṣe ń sọ̀rọ̀ láàrin méjì ni pé because sometimes some of these videos it could not that one an impact on the platform. But because we do analysis on it, they will understand that we're just using it for the analysis of this program. Let's go back to it. Yes, you heard correctly. We're talking about a first-rate military power that by itself would be able to stand up to almost any country in the world. Because it turns out that Singapore has one of the best-equipped armed forces on the planet. They have one of the best-equipped armed force on the planet. You will once say, I'm a one Nigeria engineer. I'm an engineer. But everybody wants to be involved in politics. Everybody wants to know one politician. Everybody. And they now play games in the minds of Nigerians, you know. And because they're comfortable. They don't expect people like Linda Ikeji to be talking about Yoruba Nation. Can you compare the Yoruba Nation? She lives in an exclusive environment. She has house. She was able to use Nigeria to do a leverage. One when leverage. Alakija ìyẹn gba oil well. Kò ṣe return oil well yẹn padà fún Nigeria. Ó gba oil well dání sọ́wọ́. Ó kọ́ àwọn òyìnbó síbẹ̀. Wọ́n fi Nigeria kankan sáàrin wọn.
wọ́n ń gbé epo jáde nítorí pé ó ti ní license epo yẹn ń lọ sí abroad kò tá sínú Nàìjíríà ẹ̀yin rẹ epo ní 165 naira òun wá jáde sí Sùúrùlérè ẹ gbọ́ Ọlọ́run lógo hallelujah ẹ gbọ́ Ọlọ́run lógo hallelujah ìyẹn Bọ́lá Alákìjà àwọn ọmọ àlè 419 Ọ̀tẹ́dọ́lá ìyẹn náà máa fún àwọn tí Buhari pè òun máa fún wọn ní 250,000 naira àbí dollars and they are using the wọ́n kàn gba orí àwọn Nigerians like that you know àwọn Nigerians àwọn ọ̀rọ̀ jókòó sórí Instagram láràárọ̀ Ṣèyí Tinubu Èkó ó ní orúkọ kan tó máa ń pè yàn Èkó rèé ọ̀dẹ̀ òun ní ó mú gbogbo advertisement tó wà lẹ́kọ̀ọ́ nítorí pé Èkó gangan ni point center any advert ó wà lọ́wọ́ Ṣèyí Tinubu ìwọ wá ń tọrọ 5,000 lọ́wọ́ ẹ̀ ó rí pọ́mùgọ̀ nìyẹn tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni tí wọ́n sanwó dáadáa fún military ni ó yẹ kí wọ́n tẹ̀ wá láàrin wọn ni but láàrin ẹ̀ Tinubu náà máa prime 50 billion ó ti dúró ni o battery ti tán because only time tí battery ẹ̀ máa ń ṣiṣẹ́ what would they eat cassava àgbàdo ọ̀dẹ̀ ẹ̀ tó ti ní dementia ó ní PVC ti expire ẹ jẹ́ fly ẹ̀ padà wá sí London kí n lọ kọlù nílé tó gbé sí ní London bíbá kájọ máa bára wa pọ̀ tó bá bí ìdá ìyẹn máa bọ̀ ní bíbá àjọ máa ṣàìsùn níbi tẹ́ bá dé sí ni. Specifically, Singapore's armed forces have just over 70,000. Just over 70,000 full-time professional. But wọ́n ní díẹ̀ sí ẹja àwọn agbọ́n kankan sọ lọ. Full-time professional personnel, some 400,000 part-time personnel. 400,000 part-time personnel. Then they have 1.2 military trained reservists. Àwọn tó wà ní reserve. Àwọn tó yẹ pé wọ́n lọ síbi iṣẹ́ farmer ni wọ́n contractor ni wọ́n but ìjọ tó bá ṣe gbẹ́m wọ́n máa pè wọ́n padà 1.2 ni wọ́n. Ẹni àwọn kan join ní PDP wọ́n pè ní jàǹdọ̀ ìyẹn nìkan lọ́mọ máa gbádùn nísìnyí o àtàwọn bíi mẹ́wàá kan tó bá wà lábẹ́ wá gbé mọ́tò fún wá gbé security fún òun ti dára PDP. Stupid Nigerians. Everybody think money is in politics alone because we're learned. People are making money from different sources around the world. Ìwọ fẹ́ yọ ọdún ní politics ẹ wá ń ṣàṣírà yín ẹ ń fi oògùn léra yín bí ibi tẹ́ ń ṣe olúọmọ wà ẹ nísìn àwọn kan máa tún máa fi oògùn lé pé òun kọ́ lọ ẹ kó jẹ NURT ọkọ ẹ ṣáà ti ní ẹ tó fẹ́ fún ní ọba Òṣòdì ẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni àníṣe ilẹ̀ Yorùbá máa dúró kò sọ́gbọ́n ẹ̀. Let's continue. More than 1.2 million military-trained reservists. Because yes, in Singapore, there is compulsory military service for all men for 2 years. It's called... Gbogbo ọkùnrin tó ń gbé nílùú yẹn wọ̀ bí ẹ̀dá 2 years ló máa lọ ṣe military training 2 years ló máa lọ fi ṣe military training. I'm going to come back to this video. Màá share link ẹ̀ for those of you that might also want to watch it because I'm going to be coming in and out of it. Ẹ jẹ́ ká padà síbi tí alàgbà yìí ewu yà táwọn èèyàn ń jẹ ẹ jẹ́ àrántí eléyìí náà láǹdà ẹwò yà tọmọ Yorùbá ń jẹ ọmọ Nàìjíríà ń jẹ. This is crazy. This is crazy. So crazy, you know what I'm saying? You know what I'm saying? So crazy. You're crazy. So crazy. So crazy. Tó bá jẹ́ pé ó ń crazy ní Nàìjíríà rẹ̀ kó wà kó máa crazy kó máa ṣayé kó máa gbádùn. Ìyẹn náà máa ṣiṣẹ́. But gbogbo akáàkiri we're all over the world. But we are doing our best and our best is what is sustaining Nigeria as we speak right now. Because Nigeria kàn fi wá yáwó ni. Let's come back to this man. Ilé la fẹ́ padà sí. And I'll just keep quiet and let this video roll. It's just under 2 minutes. The next one, hey, even UN that closing their ear and eyes now, they will come, they will call, nobody will listen to them. Nothing like 2023 election. It's a voodoo. All day. Ever voodoo because sometimes when they talk like this, only 2023 election is a voodoo. Like ọ̀rọ̀ yẹn. Èmi ò kúkú mọ̀ rí nígbà tẹ́mi ní kò ní selection. People are hungry. You see, for them to be even telling Nigerians they should come and do election is like an insult to Nigerians. It's a big insult. Ìdọ̀tí ló jẹ́ pé come out and support official election. Tunisia lásán níbẹ̀ yẹn mo ṣe rí link yẹn hopefully we'll be able to look at it. Wọ́n ní àwọn wọ́n máa kọ́kọ́ ṣe referendum constitution ni wọ́n. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀ Arab Spring.
so arákùnrin tó wà níbẹ̀ òun náà lé ní tiẹ̀ lọ́wọ́ but ó ní káwọn tẹ̀ tó lọ ṣe election kankan ní ó dà fún àwọn ṣe election tí wọ́n ní 2023 I think somewhere around there pé àwọn akọ́kọ́ ṣe referendum constitution burúkú tó wà nínú ìlú yẹn 1999 constitution àgbákò constitution ni a constitution that has suppressed every Nigerian regardless of your of your status kódà ẹni tó lówó gan sef tó o bá careful tó o bá mọ̀yàn ìyẹn ló ṣe ń gbé fóònù kiri fóònù púpọ̀ ní Nàìjíríà because o láti mọ̀yàn púpọ̀ because tó o bá mọ̀yàn púpọ̀ ìyà máa jẹ ni and that's why people like us when we go home and we mingle with them but you start understanding that it's not the kind of lifestyle that you if you pay I keep telling you tó bá jẹ́ pé irú lifestyle yẹn làwọn fẹ́ live ni èmi náà ní sí lórí pé à ń ṣe Yorùbá nation bí ẹ̀kọ́ máa bẹ̀ mí ni Koiki ọmọ wa join Yorùbá nation now because I would have been part of them because mo mọ gbogbo wọn délẹ̀ kò ń ṣe pé àní access sí presidency àní sẹ́ ẹni tí ó ní platform kan kí n forúkọ bo platform yẹn láṣìírí ó sì ń bá vice president ṣiṣẹ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ọmọ Ògùn state ni but Ìjẹ̀bú Òde kọ́ ní tiwọn ṣé Ìjẹ̀bú Rẹ́mọ ni bàbá yẹn bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí tó bá wọ London á sì pè mí wọ́n gbọ́n tí mò ń sọ wọ́n máa ń gbọ́n Koiki ṣe sùúrù ó wà pẹ̀lú presidency and I'm talking about as far back as 2014 lélẹ́yìí o arákùnrin yẹn sì ń ṣiṣẹ́ pẹ̀lú vice president mo ti dé ọ́fíìsì ẹ̀ dáadáa ní VI but tó bá débẹ̀ náà at the end of the day you just realize that it's nothing kò mean anything. Even if those people had good intention, that system is corrupt. Olúkálùkù dẹ̀ máa ṣe é mọ̀ pé politics Nigeria everybody kàn fi já nǹkan kan gbà ẹlòmíì kàn fi sáré kọ́lé ọ̀dẹ̀ ilé tó fẹ́ kọ́ tẹ́ pé kò ní standard tó bá tẹ̀ kọ́ tó ní standard at the end of the day ìwọ nìkan ló máa jẹ́ olówó láàárín àwọn wèrè púpọ̀ ọ̀rẹ́ mi kan lámẹ́ ó lọ Nàìjíríà wọn àtàwọn fámìlì ẹ̀ àwa mo wá pè mo ní how you enjoy Nigeria ó lè máa gbọ́ mi báyìí ó náà sọ fún bàbá wọn pé nígbà mo ní dárúkọ state wọn torí I will be going too much into the details ó náà sọ fún bàbá wọn pé nígbà tó gbé wọn dé ìlú wọn ó náà wá ẹ mọ̀ kí bébí náà ṣe ń wo window báyìí nísìnyí ó náà wá ń wo ó náà wá sọ fún bàbá wọn pé ṣé ẹ rí wàhálà láàrin ibi tẹ wà yìí bàbá wọn pé bàbá yẹn máa ń lọlé dáadáa àwọn ọmọ ẹ wọn máa bí ẹlẹ́ǹkan kan lọ́ máa ń lọ ó bàbá yẹn ní kí ló ṣẹlẹ̀ don't you see that you are living in the midst of poverty and this same person ó ní Koiki àwa mẹ́fà péré ní Amẹ́ríkà kọ́ fún wa ní local government kan àsọ standard New York ọ̀gá gidi lẹni tí mo sọ yìí l'Amẹ́ríkà ló wà ó lè máa gbọ́ mi bá ti wà lẹ́nu iṣẹ́ àbíkó on our way now ó ní Koiki àwa mẹ́fà kọ́ fún wa ní local government kan ní state yẹn àsọ the paradise gbogbo wọn ní ṣe Nàìjíríà ní pé tó bá fẹ́ ṣe títì ẹni tó bàbá tó bí èmi nígbà tí ibi tó kọ́lé sí ní Ládéjọbí àti Nóbi títì méjì ni èyí tẹ́ bá mọ̀ bẹ̀ dáadáa kò jìnnà sí Kílò hotel ilé ẹ̀ sì dúró bó ṣe wà báyìí before 8:30 ló ti parí ilé ẹ̀ èyí mélòó lẹ ti parí ilé ní sàn 8:30 pẹ̀lú sìmẹ́ǹtì tó wọ́n pẹ̀lú gbogbo fraud but ní gbogbo ẹ̀bà bẹ́ẹ̀ ni pé mọ̀ sí wọn sọ fún mi pé àwọn aládùúgbò wa ń complain pé aláàjì ẹ mọ̀ pé àwọn tó bá jẹ́yàn gbìgbì aláàjì ẹ bá wa lọ sí council ẹ bá wọn lọ sọ fún wọn pé títì wa yìí títì yóò dáa kò bójúmu ẹ̀yin ò gbọ́dọ̀ wà láàrin wa kí títì rí báyìí kò ń ṣe pé àwọn àbáyọ̀ ní fẹ́ ṣe bò council ò ní gbà ok gẹ́gẹ́ bí ará àdúgbò àwọn náà bá lọ sí council ọ̀rọ̀ tí mò ń sọ I'm talking about somewhere about in the 80s wọ́n nígbà tó débẹ̀ wọ́n nígbà tó wo fáìlì yẹn wọ́n ti ṣe títì yẹn fáìlì wọ́n dẹ̀ ti close the file wọ́n ti ń ṣe fraud kò ń ṣe léèní aláàjì ní títì wo lọ ṣe ó da ẹni kíyàn kan tẹ̀lé mi kọ́ wá lọ wo títì yẹn I'm talking about back then in the 80s and it's still the same thing òyìnbó ló ṣe dàbí tẹ̀gbọ́n kan pé láti South Africa ó ní tó bá lọ sí ilé báyìí èyí sẹ́yìn náà kì í smell ẹni ẹ bá lọ Nàìjíríà no matter how excited you are the moment you land in Nigeria those excitement goes away because psychologically you be seeing things that you believe that is not normal but àwọn tó wà nílé ó normal fún wọn how can you see a school wide on nísìn all over this country ọmọ tó bá lọ sí school nísìn á jẹ́ pé bí ó ní appointment kan àbí kó jẹ́ kó wá ṣọlidé láti ìlú míì nínú ilé kọ̀ọ̀kan ní gbogbo building kọ̀ọ̀kan àwọn ọmọ ti lọ school báyìí aláwọn ọmọ tó yapa náà tó yẹ pé wọ́n fi lọ school o but at this time at exactly 2:35 p.m. in UK
all the children are in school. But ẹ lọ wo Nàìjíríà nísìnyí tó bá land sí Murtala Mohammed Airport kódà Sahara Reporter tẹ́ sọ pé nínú Arik airline Arik plane kan ní Lẹ́kọ̀ọ́ wọn náà jí nǹkan kan nínú ẹ̀ wọ́n jí so many instruments tó useful. How did they even get access to that airport? They be port, they be plane. The whole country is shenanigans. Every one of you are living in illusion. That can make Nigeria to be peaceful before 2023. Let Buhari write his name with golden pen. If it's truly meant for Nigeria, let them call for consult conference or referendum. Let people speak their mind out, not the election. Who want to be an election? Is it somebody who want to contest? Tinubu, road, some robber, killer. Want to rule this country. I'm a Yoruba man, but I can never support when it comes to the issue of Nigeria. Somebody like Tinubu is not worth to become a councillor again, not talk of president. Who are those people? Is Buhari going to support Tinubu, or who is the candidate that we have now? And then if anybody comes without referendum, there can never be peace in this country, because any country that is injustice, there can never be peace. Let all the pastor, Adeboye, Kumuyi, all of them pray. Let all the imam come together. There can never be peace in this country, or else there is injustice. That's a true fact. God is nothing. We cannot continue to fool God. It has been the same old story. It has been the same old story. I want us to remember that man said a lot of things. Bàbá yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ débi pé làákàyè ẹni tí kò bá gbọ́ á kù díẹ̀. Ẹ jẹ́ n tún lọ sọ́dọ̀ ìyá wa Mrs. Abiola Onítìrí Abiola. Àwọn ìyá dáadáa, àwọn ìyá tó dúró tán pèsè ẹ nípa ọkọ mi pẹ̀lú gbogbo wàhálà tó ṣe. Kémi wá jókòó kí má wá jáde láti sọ̀rọ̀ ní wákàtí ìyá yẹn bẹ̀rẹ̀ sí jáde. Òun ni ẹja gbọ́ díẹ̀. Òun ló ba ìlú yìí jẹ́, òun ló da ìlú yìí rú. Kò sí ẹni tí gbogbo ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ tí ò ń ṣe pé bóyá òun lọ ń bribe wọn o, torí mi ò rí ẹ̀yà tó ń sọ born to rule rí tí ìyá dẹ̀ ń ja ìran ẹ̀ táwọn tó ń sọ born to rule àwọn Fúlàní. Ṣe rí ìlú kó ṣubú yẹn, ìlú kọ́ńtàkìtì àwọn super power colonial master àwọn náà nù tó rá amọ́niṣe ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ pé ta ni amọ́niṣe ni aṣenibánidárò àwọn òyìnbó yìí, especially British. Wọ́n á ní Ọlọ́run ló so ìlú pọ̀, God put Nigeria together. Àfi kọ́ máa lọ tọrọ dáríjì o, torí fúnra wọn mọ̀ pé British ló put Nigeria together. Ṣé rí gbogbo ìgbà ni wọ́n recognize o wípé Nigeria ń ṣẹyọ kan o, òyìnbó recognize ẹ̀. Tẹ́ bá lọ wo gbogbo constitution tán lò nígbà tí wọ́n wà ń bí as colonial master, wọ́n recognize torí owó tó ń jáde ní south yìí ó pọ̀, òun náà lọ ń lò ní north. Kí ló dẹ̀ fà? Ẹ̀yin náà lẹ bá ti north jẹ́. Ẹ bá jí owó tán ẹ máa lọ fi sákàǹtì káàkiri ńbẹ̀. Àwọn àkáǹtì tẹ́ fi sí yẹn wọ́n mọ̀ ọgbà tẹ́ gbédè o, wọ́n béèrè pé unity tó ń pè yẹn ta ló favour? Kò favour anybody, òyìnbó ló favour. Ó release Nnamdi Kanu unconditionally, kó jẹ́ kí Chief Adéyẹmọ Sunday Igboho kó padà láyọ̀ àtàlàáfíà. Gbogbo àwọn sójà kan kó káàkiri yẹn kó withdraw sójà padà sínú báràkì. Báràkì ni sójà ń gbé. À ń bọ̀ padà lọ́dọ̀ ìyá yín, lọ́dọ̀ ìyá wa ẹni sùúrù díẹ̀ à ń padà bọ̀. Ẹ jẹ́ ká tún padà wá sí bíbá ilé nǹkan sí. Mo fẹ́ ká tún wo díẹ̀ sí nínú ẹ̀. It's a 16-minute video. I will share the link. You can also just click on it and watch it and be amazed that tí Yorùbá bá dá dúró, ọmọ Koiki tó fi wọ́n wálé ní ó dùn mọ́ mi nú. These are the benefits. Ẹ lọ wo topic tá ń lò lénìí, èyí tá gbé wá látàná náà ni. This is why we are saying tá bá dá dúró, terrorist kan ní máa wọnú igbó wa débi kó tẹ̀fẹ́ gbé wá. Níbi tí technology dé láyé yìí, níbi tí Nàìjíríà wọn ní satellite kankan mọ́, wọ́n ti fi kówó jẹ ni. Olè ní gbogbo wọn sẹ́ẹ̀. Olè ní wọ́n, and they are not interested to make the lives of the people better. And that is why a lot of people, like I always say,
It's good that we have good faith. It's good that we go to our religious center, but you don't have to be there 7 days praying for one person that you don't think is your problem. The poverty is the problem of Nigerians. Ogun Osho, okay, bí ó wà lóòótọ́, I'm not going to dispute that. Ogun Àjẹ́, bí a nínú politics. Mo ń wò kan náà níwájú mi náà mo ṣe ń sọ bẹ́ẹ̀ o, but I will not mention the name of the man. Kódà ìjọ tó rí mi ní Ìbàdàn bàbá yẹn kálẹ̀ ni. Let me just keep quiet. My show. Called NS. And so, the regular armed forces, whether full-time or part-time, account for 8% of the country's entire population. At the same time, the military-trained and available population represents almost a quarter of all inhabitants of this city-state. And that's not all. Since 2015, this country has also had a volunteer army known as... They have volunteers army known as the Singapore Armed Force Volunteer Corps. Ẹ̀yin ọmọ Nàìjíríà tó ń pè ní ọmọ Nàìjíríà ìyà ló ń jẹ. No, ìwọ náà wo woman yẹn. O lè bribe ẹ̀ because ó wà comfortable. Kí ló fẹ́ bribe ẹ̀ fún? O lè rí lórí títì. Ṣebí òun ni ìyá wa ń sọ ìyá wa Onítìrí Abíọ́lá. Kọ́lọ̀ túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí màmá ẹ̀ fún wa dáadáa. Kọ́lọ̀ fún fíríjì bàbá wa MK Abíọ́lá. Kó tẹ sáfẹ́fẹ́ rẹ gbogbo àṣìṣe ẹ̀kọ́ bá wa parẹ́. In tó sọ nìyẹn, kí la need the military tó ń parade gbogbo títì ọ̀nà níbi tí technology dé nísìn. They purposely did not provide 24 hours electricity. That will solve half of the crime in Nigeria. You know why? Everybody will have CCTV. Kódà mo lè ṣe CCTV nísìn sí America. Àfi tó bá yẹ pé wọ́n ní storm, wọ́n ní wind kan tó gbá iná kúrò ládùúgbò yẹn. Màá dẹ̀ máa monitor business mi láti bíbá. But o lè ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà. O lè ṣe bẹ́ẹ̀. Ó kù díẹ̀ ìyá wa máa wà. Wọ́n ṣe ń lọ sọ́dọ̀ bàbá wa Ìjìnlẹ̀ Marcus. Gbogbo wọn náà lọ máa wá bá wa sọ̀rọ̀. Tá bá ti sọ̀rọ̀ lọ́dọ̀ Ìjìnlẹ̀, ọ̀dọ̀ mi náà lọ ti sọ̀rọ̀. We are all doing this together. Tó o bá wá síbí náà, ìkan náà ni. Ìtíṣòwò rẹ bá ti lọ sọ lọ́hùn, ìbíbà náà ló ti sọ. Because Intagbedani, we are all connected. And that is what we want us to understand. Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ gbogbo yín. Ọwá lọ ti bọ́dà ìdí ìrókò. Táwọn ọmọ kéékèèké bá ń gbèrè sí kọjá. Back there, wá fi ìbọn wá fi fọ́ orí ẹlòmíì. Wọ́n ṣí borderline gbogbo Nìjẹ̀, gbogbo Sokoto, gbogbo Kaduna, Katsina. Àwọn èèyàn wọlé pẹ̀lẹ́rù gidi. The Singapore Armed Forces Volunteer Corps, which is also open to women and which allows membership up to the age of... Which also open to women, which allows membership up to 45 years old. Ìwọ ọmọ 45 nísìn. Ṣé o mọ̀ pé tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ as a 45-year-old man, o lè lọ sínú barracks, o lè má jẹ barracks, a ní center tó máa lọ, wà ní o fẹ́ volunteer ní o, kò ń ṣe pé full time. A ní stipend tó máa fún ẹ, kò sẹ́ni kankan tó ń ṣiṣẹ́ voluntary. Kódà tó bá fún yín lówó, wọ́n máa ń fún yàn ní recommendation. Èmi ti gbà rí, màá fi wọ̀nyí, torí mo ṣiṣẹ́ fún volunteer ni kò sanwó fún mi. Ìyẹn mayor of Brent. 1 year service lòun náà ṣe. Ó dẹ̀ mọ̀ pé Koiki Media ó popular nínú community níbí báyìí. Ó dẹ̀ ọmọ Igbo lòun, ó dẹ̀ pè mí. A dẹ̀ bá wọn ṣiṣẹ́. Nígbà tóun dẹ̀ fi lọ, ó dẹ̀ ṣe kí ni? Ó send the certificate sí mi. Certificate yẹn nísìn, ó ní weight ju owó lọ. Ó ní weight ju owó lọ. But Nigeria nísìn, gbogbo èèyàn fi ṣe politics. Because wọ́n mọ̀ pé inú ibẹ̀ lówó wà. Lọ́kàn ara wọn ni o. 45 years. In probably no other country in the world is the population so involved in the armed forces, and we're just getting started. As you probably already know, in modern warfare, the number of available soldiers is not the most important element in achieving victory. Above and beyond the number of troops is the available technology and military equipment. Singapore, being one of the world's wealthiest countries, has not... A máa sọ̀rọ̀ lórí GDP wọn. Kí ló dé tó ṣe jẹ́ the wealthiest? Kí ni ìdí tó ṣe lówó? Singapore tá à ń sọ yìí, a máa jù wọ́n lọ tó bá jẹ́ pé à ń bá pèsè regional government yẹn bọ̀. But nígbà tó yẹ pé àwọn oníjẹkújẹ, àwọn olè, àwọn tó fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó develop. Àwọn vitamisi wọn náà ń ṣe politics ẹ̀bà, politics ewédú, politics ìgbègìrì tẹ́ ń ṣe, politics tó yẹ pé ẹ̀ ń para yín ni.
not skimped on this over the past few decades either. For example, Singapore has more fighter aircraft than the air forces of countries such as Canada, Sweden, or the Netherlands. In terms of capacity, they even rank above the air forces of countries such as Spain. And we're talking about advanced equipment acquired from the military industry of the United States, Israel, and Europe. In fact, Singapore was the first country in all of Southeast Asia to get its hands on the 5th generation F-35 fighter. Obviously, as you can imagine, the military budget of this country is not exactly small, especially considering that it is a city-state. Well, in 2021, this city's military spending exceeded 11.5 billion. Did you hear that? 11.5 billion ni wọ́n ná ní 2021. Spending exceeded 11.5 billion. But àwọn tó wà lé nísìn, àwọn náà wọ́n pé ìjọpọ̀ máa kọ́ ìkìlẹ̀ ẹgbẹ́ dákẹ́. Àwọn náà máa dà bẹ́ẹ̀ ọ̀dẹ̀. Ta ló sọ fún ẹ? You cannot, and it will never happen. Nigeria cannot grow. Nigeria was not created for the purpose of one unity. Ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ ìyá wa. No, kò ń ṣe wọ̀. Ẹ jẹ́ padà síbí. Ṣó ti yé yín? Kó wá kó combatant jáde. Inú igbó nìkan lọ, kọ́ má dó sáàrin ìlú. Gbogbo ẹ̀ tán bá bá nu gbó ọmọ tó tẹ́ ẹ̀ bá fẹ́ kó jẹ́ pé history máa sọ wípé ìwọ President Buhari orí tiẹ̀ ó jẹ́ wá kọ́ pátápátá tó jẹ́ bá kọ́kọ́ wo preamble constitution Nigeria láti òkè ẹ̀dẹ́lẹ̀ irọ́ ṣẹ́rí tó ń jẹ́ trust ó ti kúrò ní Nigeria yìí èèyàn kan Yorùbá ò trust Igbo Igbo ò trust Yorùbá Yorùbá ò trust Fúlàní Fúlàní ò trust Igbo kò trust Yorùbá anybody ò trust ra wọn. Báwo ni Fúlàní ṣe máa lóun fẹ́ gbalẹ̀ Yorùbá láyé àti láyé kò lè ṣẹlẹ̀. President Benin Republic ó tẹ̀ jẹ́jẹ́ ṣe rí nǹkan tó ń sá fún sìn ó máa padà ṣẹlẹ̀. Ṣe rí ntíyà ìsọ èmi tún sọ pé mò ń bẹ President Patrick Talon ẹ bá mi túmọ̀ ẹ̀kún lédè wọn lọ́hùn à ń bẹ ni ní any reason not to beg him à ń bẹ ni. Just let him go out of your country so that pressure yẹn ò ní sí lórí ẹ mọ́. But for you to keep him there, ẹ̀jẹ̀ àgbọ̀n kan tí yàrá yìí náà sọ lé lórí. Ẹ̀sìn lọ́jọ́ iwájú. Ẹni tó ṣe pàtàkì fún Yorùbá ní Chief Igboho. Ṣé gbọ́? Ẹni tó ṣe pàtàkì fún wa lọ́wọ́lọ́wọ́ nísìnyí, òun ni Chief Sunday Igboho. Akíkanjú ni. Anígbòho tó pọ̀ o, don't get me wrong, wọ́n wà nínú Àgbẹ̀kọ̀yà, wọ́n wà nínú OPC, wọ́n wà ní all over the place. Èmi ò ní jókòó sí bíbá kí n sọ pé no but intan sọ ni pé ìta rí tó jáde tán tó sọ̀rọ̀ tí gbogbo èèyàn confirm ó pàṣẹ 7 days ó padà lọ síbẹ̀ èmi dénú lé yẹn just 24 hours kó tó di pé bàbá wa máa rìnrìn àjò Ìgàngán yẹn kò sí kọ́ọ̀lù tí kò wọlé níjọ́ yẹn Kóìkì ẹ sọ fún Ìgbòho ní bí ẹ fi chain ìdòwú mọ́lẹ̀ kò sí kọ́ọ̀lù tí kò wà all over the world wọ́n ṣe ń wá láti Canada lọ ń wá láti Australia lọ ń wá láti Èkó lọ ń wá láti different places ìgbà tó yá pa fọ́nà ẹ̀ ó tó bá dijọ́ kejì coordinator ẹ lọ múra à ń lọ Ìgàngán. Chief Adéyẹmọ tí Benin Republic mú dání illegally. Ṣẹgbọ́ ìyá yẹn pè lẹ́ẹ̀mejì èmi àtúbà yín àdẹ̀ sí illegally. Because tó bá commit offence let's go to court kí ló wá pé lótó yẹn ẹ jẹ́ ká lọ square out nínú court why is Benin thinking that ìjọba òun náà ní àwọn sójà kéékèèké kan then France ń báàkì wọn èèyàn kan béèrè lọ́wọ́ mi pé ṣé wọ́n ti lé France kúrò ní Mali bẹ́ẹ̀mi náà ṣe kà á nìyẹn o ọ̀gá tí tó jẹ olórí wọn ní Mali ní sẹ́ ó náà wọ́n fẹ́ kankan ṣe pẹ̀lú France mọ́ the world is moving around is changing. The world is changing. Ẹ̀yin tí ẹ bá ní ọgbọ́n tẹ bá ní òye ẹ máa rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ kódà bó tẹ̀ jẹ́ baálẹ̀ lẹni tó lọ sùn yẹn wọ́n kì í lọ sùn baálẹ̀ sí ibi tí wọ́n sùn sí lójú ayé wa à ń rí òkú ọba à ń rí tí tẹ́rọ́rìsì pa ọba Ifọ̀n abẹ́ ti gbàgbé ní a máa ti gbàgbé kẹ́ ọba Ifọ̀n ó dẹ́ pé àwọn èèyàn ti gbàgbé pé wọ́n máa pa ọba yẹn náà terrorist máa ló pa bàbá ike kí ló ń ṣe wá ganan olófọ̀n ìfifọ́n ọba almaroof má gba Yorùbá mi dé báyìí má gbadé bọlá
ó bá ṣe bá ń gbà bẹ́ẹ̀ ẹ má gbà gbẹ̀ ẹ tó bá lè help mi dáadáa pé mi kẹ́ bá mi ṣàlàyé bẹ̀ yẹn nítorí Yorùbá yẹn ó lọ díẹ̀ má gbàbẹ̀ ọlá ok má gbàgbé ọlá ok má gbàgbé ọlá terrorist máa pákẹ́ ṣé òun lè lè ṣá kí n má lọ mix wọn up o ti channels yẹn ni máa ń mọ̀ pé òun ni get out orí channels yẹn ni máa ti ń rí òun náà ni ọba Ifọ̀n tọ́pa yẹn òun lè lè jẹ́ mọ̀ pé ojú yẹn máa ń kàn fà ìyàwó fi help me out ó yẹ ẹ bá mi kò tí connect WhatsApp mi nìyẹn. Bandit kill Ondo traditional ruler Olúfọ̀n of Ifọ̀n. Bandit kí ló ń pè ní bandit irọ́ òṣìwọ́ ló ń pa fún yín pé bandit terrorist pa first class ọba nílẹ̀ Yorùbá àfọ́n sí gbòòrò àwọn ọba tó kú òtẹ̀ sọ pé bandit kí ló ń jẹ́ bẹ́ẹ̀ terrorists have shot a prominent traditional ruler in Ondo State yẹn yàtọ̀ sí yẹn mo ṣàmọ̀ pé ojú yẹn tí mo rí yẹn kàn sí mo mọ bí yẹn ṣe kú yìí tí mo kọ́kọ́ ṣò yẹn ilé gangan ni mò ń wá ọba Israel Adewusi who was the Olúfọ̀n of Ifọ̀n. Hello. Ètò ni yeah. Má gbàgbé bọ̀kútẹ̀ wọ́n á ṣe yẹn kò ń ṣe ọba yẹn gangan tẹ̀lé mu tẹ̀fẹ́ lò anyway ọ̀tọ̀ nìyẹn àmọ́ bí kú ṣe irúkú tó pa yẹn ọba ilé gangan ni ilé ni terrorist pa but mo appreciate ẹ ṣe gan ni bàbá mi ẹ ṣe. Oh yeah, definitely yes mo appreciate thank you very much. A máa ṣojú òpó láìpẹ́ gbogbo yẹn aláǹfààní àti pé arákùnrin tó pè wá àwọn gbọ́ Haúsá díẹ̀ dáadáa báyìí adúpẹ́ lọ́wọ́ gbogbo mo kí gbogbo ọmọ Yorùbá o níbikíbi tẹ bá wà o níbikíbi tí Ọlọ́run bá ní kẹ́ wà nísìn ẹlòmíì wà ní Zamfara àwọn náà ń wọlé pé hey tí gbogbo ẹ bá ṣe rí àgbàdúrà pé ká jà seriously we just want to leave the country peacefully kí ló fẹ́ ní tó bẹ́ẹ̀ ẹ ṣe referendum kólúkálukú decide why must that be a problem èyí tẹ́ ẹ báyìí ti darapọ̀ mọ́ ìlànà UK ẹ pè wọ́n ẹ darapọ̀ mọ́ wọn mo mọ̀ pé mo ní máa confam ti èèyàn kan béèrè ti Australia èèyàn kan béèrè ti Spain iṣẹ́ pọ̀ díẹ̀ back end team ẹ jọ̀ọ́ ẹ rán mi létí pé mo fẹ́ pe àwọn bàbá nísàlẹ̀ lọ́hùn láti béèrè àwọn tó jẹ́ coordinator wọn please ẹ note it down bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi nísìn kẹ́ remind mi pé mo ní láti béèrè lọ́wọ́ Professor Adeniran contact ìlànà tó wà ní Australia àti Spain and probably maybe some other countries as well so that àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn. ṣó ká padà sí tí ìyàwó àyè ń sọ níbí mo kàn lọ síbẹ̀ yẹn díẹ̀ ni so ẹni tó ṣe pàtàkì sí wa lọ́wọ́lọ́wọ́ nísìn òun lẹ tì mọ́lé. Olúmọ kò má bàjẹ́ láyé rẹ̀ sàn. Ó má torí tí yín bàjẹ́ òwe. Abẹ́ orí àrùkọ Yorùbá ó máa fọwọ́ rọrí kú mọ́. Ẹ kú iṣẹ́ takuntakun àbá nìyẹn ẹ kó wa délẹ̀ lérí àwọn 86 àwọn wo future bàbá tá a mọ age tó ń fi age wọ́n ti edit gbogbo Wikipedia àmọ́ record kò ní record kankan níbi táyé dàdé kíyàn máa lè kó má lè sọ pé àwọn kájọ jẹ ṣàwáwù lélẹ̀ àwọn kájọ lọ ṣe secondary school lélẹ̀ á ní kíyàn mátà ilẹ̀ fẹ́ fi yẹn ṣe bàbá 86 ó wá ń push wa pé ká dá dúró bàbá ẹ̀mí á gùn àjọ máa délẹ̀ lérí yẹn ni àjọ máa débẹ̀ ni mo sọ fún yín gbogbo ìgbà tí bá ń pè yín tájọ ń sọ̀rọ̀ mo níṣẹ́ ẹ láwọn ọmọ tó jákè kanjú lẹ́yìn ẹ̀yẹn fọkàn balẹ̀ gbogbo tèmi bá máa sọ èmi ò fẹ́ kẹ́ sọ ẹ filẹ̀ fáwa ẹ̀yẹ máa lọ ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe yẹn èyí tó kù ẹ fi tó kúlẹ̀ fáwa ẹ fi tó kúlẹ̀ ẹ mọ̀ pé tẹ bá wá sí Ìbàdàn náà tẹ bá wá bá wa nílé ẹ mọ̀ pé wálé ẹ̀mejì bí ẹ̀mẹ́ta kan yóò wájọ jókòó ẹ mọ̀ pé láwọn ọmọ tó jákè kanjú ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá yín nílé Ifẹ̀ mo sọ fún bàbá pé mo torí ẹ̀ wá sílé ni mo torí wá sílé nígbà yẹn ni wọ́n ní mò ń ṣeré ó dà. Ẹ bá ọ̀nà lọ́mọ kékeré kú
síkìrì. Torí àwọn tó ń wò wá nílé la ṣe máa ń try láti máa fàágùn púpọ̀. Torí àwọn tó wà nílé data, you know, but at the end of the day, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, we can only continue. Luxembourg lélẹ̀, Luxembourg, GDP wọn is 73.2 billion. À ń sọ̀rọ̀ nípa advantage, ìrànlọ́wọ́ tá a máa rí lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú contract. Ṣé Nigeria is a contraction? There's no doubt about it. Kò sí iyèméjì. Kódà bọ́jókòó ilé ṣẹ́rí gbogbo àwọn ulama usula wòlíì jí kọ́ jókòó àdúrà ọ̀nàdá. Kódà kọ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn láti sí títí the end of the year. Nigeria will not work and there will not be election. Ẹ máa sọ pé kí lẹ fẹ́ ṣe ìpín kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin ò ní láti mọ̀ yẹn fi yẹn sílẹ̀. Interface yẹn ò ní láti mọ̀. But ẹni tó bá mọ family ẹ̀ nílé ẹ máa tètè sọ fún wọn pé má darapọ̀ mọ́ politics kankan o. Ọlọ́run ní jẹ́ ká sunkún ọmọ. Ẹ sọ fún wọn èyí tó bá dẹ̀ lówó gbọ́. Awareness la máa bá lọ. A máa ṣe awareness yẹn wọnú gbogbo àdúgbò area kankan. A máa pín flyer, pín sticker, pín fìlà. A ní kí wọn kọ́ lọ gbé K47 AK no I need yẹn. But gẹ́gẹ́ bí ọmọ Yorùbá a máa defend ara wa. Confirm mi mo sọ yẹn. Let's now come to the GDP. I do not own the copyright of this as well. But I just want us to see the trend. Ẹ wo trend yẹn láti 1965. Ẹ wo trend yẹn láti 1965. Àbọ̀rọ̀ mi ò yẹ yín nísìn. Mo ní back end tó dáa. Wọ́n ti send a picture èmi àti bàá mi nígbà tó wá sílé. Ẹ̀wọ̀n kí mò ń sọ ẹ̀jẹ̀ ń sáré gbé lọ sí orí. Mo ní àníṣe. Àwọn tó ń ṣiṣẹ́ takuntakun lẹ́yìn mo kàn máa sáré post ẹ̀. Let me come to my Facebook here. Ìwọ àti rí ìwọ tó wà náà tútù má bínú. Picture yẹn ti ń load. In case tẹ bá ń rí Ọlákúnlé Oòduà èmi náà ní ọ nítorí pé nígbà tí Ọláyọmí Kóìkì tá a ṣe ní 2007 Facebook ti gbé lọ. Wọ́n ṣe send ẹ̀ sí mi nísìnyí. Mo sọ fún bàbá yẹn ilé Ìgbòho lélẹ̀ ilé Ìgbòho yẹn lẹ wá lọ bàjẹ́. Tí bá mi ti bá kọ̀ wo picture yẹn mo tẹ́ fẹ́ wo picture yẹn because ó máa ń fún mi ní bàbá upset. Ìyẹn ilé àwọn ilé Ìgbòho ẹ̀ ń bọ̀ ilé Ìgbòho tó bàjẹ́ yẹn koikimedia.com ẹ jẹ́ ká lọ wò. Sometimes when I look at it I get ilé tèmi tí mo wà ń bẹ̀ for 6 months. Pálọ̀ yẹn lélẹ̀ ṣẹ́rí pálọ̀ yẹn lélẹ̀ ẹ jẹ́ ń wo area tèmi àti ọ̀bọ̀ ẹ jẹ́ ń wo ní frame. Ilé ilẹ̀ wa lọ bàjẹ́ ẹ̀tọ́ wa náà fẹ́ jó kí ni Ìgbòho kí lè ṣe Ìgbòho gan ẹ wá dúró ta tó kó wá ta machine gun gbogbo ẹ̀ lọ kó wá ẹ tún lọ gbé machinery wá láti fi tẹ̀sí kó wọn wá ẹ fẹ́ pa Ìgbòho mọ́lé dọ̀la wọ́n ṣì ń wò pé báwo ló ṣe escape Ọlọ́run ni ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó pa sílé nì ẹ̀jẹ̀ Alhaji Fatai nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ màá fi opportunity dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan tí wọ́n tẹ̀ fẹ́ ká dárúkọ wọn rárá látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lọ ti ń sponsor àwọn ọmọ Àdògán àti ọmọ Alhaji Fatai tí wọ́n ṣe bí scholarship package fún wọn kódà wọ́n sì send confirmation the last payment wọ́n send sí wọn. A dúpẹ́ lọ́wọ́ yín o in case bí a tẹ bá ń gbọ́ mi ìyàn kọ́kàn mọ̀ yín lóòótọ́ Ọlọ́run ọba mọ̀ yín torí pé ikú òjijì ni bàbá ikú àti Àdògán má ṣe o tó bá wá bá mẹ́nu yàrá báyìí a máa ṣeré pa àṣeyàn tẹ̀lé rí wọn mọ́ ó lágbára o very very nice guy mo rántí birthday tó ṣe náà nínú ilé ó ti ẹ̀rẹ̀ mi níjọ́ ní kọ́lọ́ gbogbo wọn dẹ̀ lọ ní ọ̀wọ̀ lára tó bá rí mi báyìí wọ́n máa kíyàn dáadáa ni èyí wá wọlé ẹ lọ pa wọ́n Àdògán àṣẹ ọ̀gá ẹ̀rí ìgbà tó kó gba àwọn èèyàn wa lọ eré now tẹ bá wo bíbá yìí nísìn mo fẹ́ kẹ́ wo picture yìí tẹ bá wo back end the picture yìí náà kò ṣe lè ọ̀la ẹ̀yìn lèmi face iwájú yẹn ni gbogbo ibi tó damage nígbà tí bàbá wa Kítóyè nígbà tí mo wà ní Ìbàdàn tó wá
ẹ ò bí stress ti wà lára mi irun gan ṣe gẹ̀ ṣe nǹkan wá ní kéèkì kó wá ṣàkáùnt count ẹ̀kọ́ ní gbálẹ̀ accusation upon accusation à ń ṣiṣẹ́ dànù 24 hours la fi ń ṣiṣẹ́ títí dòru Ìgbòho máa gba kọ́ọ̀lù ni kọ́ọ̀lù máa wọlé ni àwọn èèyàn wọlé ni bó ṣe ń ṣe ti Yorùbá nation ló tún solve so many problems ládùúgbò ní gbogbo area ẹ wá lọ tì mọ́lé ẹ wá rò pé the end ni it's just a matter of time ó kù díẹ̀ ẹ jẹ́ ká padà sórí ètò tá à ń bá lọ GDP òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí GDP ti Singapore ìdí tá a ṣe ń sọ̀rọ̀ Singapore ni pé is a country that is just òun lélẹ̀ Singapore ni let's take that one off and just go back again and look at Singapore 6 million less than 6 million according to World Bank Singapore dollar lọ́nà passport wọn ní agbára gan sílùú tó lè wọ̀ kí làwọn ọmọ fẹ́ lọ ṣe níta if your country is good why do you want to travel out maybe you kàn fẹ́ lọ explore kó kàn fẹ́ lọ wo pé bí àwọn orí kankan o rò pé wọn nìkan ló ń ṣẹ̀sìn Buddhism ló pọ̀ jù níbẹ̀ 20% or 31.1 people are doing Buddhism religion wọn nìyẹn I'm a Muslim I'm a Christian fi ṣe jàǹbá káàkiri fi ṣe politics àmàlà politics ẹ̀bà tẹ̀ fi ń suppress àwọn èèyàn look at Singapore àwọn náà kúrò nínú UK ni ọjà kúrò ń bẹ́ẹ̀ ni àbí Malaysia dẹ̀ lọ kúrò láàrin wọn ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú fídíò yìí. Then we open the phone line very soon. Growing over 125 times to become a high-income nation. Rarely in the history of humanity has a nation traveled the path from poverty to riches so quickly. Hardly can a country come back from poverty to riches. Láti poverty, ìyà àwọn náà wà nínú ìyà kan nígbà kan rí. Ṣẹ́rí ìtẹ̀ wà nínú ìyà, a fẹ́ gbà wá, àjọ fẹ́ gbára wa kí n má ní ẹ̀yìn, because èmi náà inú ìyà ni mo wà lábroad. Ẹ rò pé torí pé wà lábroad ó mẹ́kẹ́ ní no, èmi ò ní àní tó bá gba visa má padà lọ ìlúkìlú tó bá dé, takú síbẹ̀ ni. That's not about fún visa. American visa appointment is 2024. Ogun olóde gan náà. A dẹ̀ ń sọ fún àwọn èèyàn. À ń sọ fún gbogbo yín pé it go make sense tá bá dúró. Look, a máa lè control ara wa pé ẹnu ọkùnrin bá rọ́ ni because we are living in a new system. Bí ṣe wà níbí báyìí nísìn wọ́n license mi nísìn driver license mi nísìn wọ́n mọ̀ pé mi ni tí bá ti nà sí wọn. Òní máa mú kiri ni bó tẹ̀lé wà. Wọ́n mọ̀ pé mi ni. Kò yé yín nísìn. Òun ni ló wà wájú mi. He has all my details. Olórúkọ mi níbẹ̀. Ó ní reference number níbẹ̀. Ó níjọ́ tó máa expire níbẹ̀. Ẹ wo fídíò tí mo fi wọ̀n wá táwọn wọ́n bí mi dá kí n drive nílùú yìí tí license yẹn bá ti bí awọ́ fún mi ní point lórí ẹ̀. Èmi ò tẹ̀ ní point náà anyway because it's been a while tí mo tẹ̀ ti drive. Driving gan wàhálà ní nílùú yìí. Àfi tó bá níṣẹ́ tó jẹ́ pé ó necessary làwọn tó ń drive àbí bí ó fi ń ṣe business. It's quite expensive. But ẹ wo ìwọ náà tẹ wo lóyìnbó tẹ wo structures. Jàgbọ́ díẹ̀ sí nínú ẹ̀. All completely. But how did Singapore do it? What are the secrets to Singapore's success? To understand the economy of Singapore. Wo ṣe rí tẹ́lẹ̀ o. Wo báwọn náà ṣe rí bí agbègbè yìí náà ṣe rí tó ń rùn òun á rùn bí ìgbẹ́. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan olúkálùkù akọ̀ yọ pọ́nrán wa máa tọ̀ káàkiri yàgbẹ́ káàkiri. Ẹgbẹ́ náà lọ ti máa búkà kan wà níbì kan tí bá tẹ̀ débẹ̀ bá máa kọ́ máa rẹ́rìn búkà tó dọ̀tí bí wèrè. Ìyàwó ajé èèyàn tó máa kó inú àtúwọ́ máa lọ́yàn àwọn tó yẹ pé system wa ti change but nítorí pé ojú wa kò ń gbà ó fẹ́ jẹ́ àmàlà fítà àmàlà kìíní kan ó fẹ́ jẹ́ kọ́kọ́rẹ́ Èkìtì ó fẹ́ jẹ́ kìíní tó bá jẹ́ gbogbo ẹ̀tàn báyìí ó máa yàgbẹ́ káàkiri ni ó máa lọ́nu mú ni èmi máa ń mú kí n dání ni tí bá ń lọ kí lorúkọ nǹkan tí máa ń rà lọ yẹn náà tẹ̀ rántí ẹ̀ láti fi dìgbẹ̀ kò ó báyìí pé bàtà bá wà nínú èmi tí mi lè like public transport I go on public transport nígbà wà Nàìjíríà tí ìgbẹ́ máa lọ múyàn kò sí toilet tó fẹ́ wọ̀. We must briefly look at its history. Singapore got its start in life as a venture of the British East India Company in the early 80s. Ṣẹ̀gbọ́ wàhálà British náà ni wọ́n káàkiri bí ẹ̀ṣin oríwò nímọ̀ níjọ́ náà lọ́hùn
adẹ̀ ń sọ fún wọn nísìnyí pé ẹ padà káwùjọ gbogbo wa àjọ review ẹ bá Yorùbá ṣe lọ́tọ̀, ẹ bá Ìgbò ṣe lọ́tọ̀, ẹ bá Hausa ṣe lọ́tọ̀, ẹ bá Fúlàní ṣe lọ́tọ̀, ẹ bá Middle Belt ṣe lọ́tọ̀. Kò ṣe Nàìjíríà tẹ̀ ń bá ṣe tí kò work for anybody. Èmi nísìn mo fẹ́ káwọn family mi wá kí mi nísìn Britain á ní pé no wọ́n ní right láti wá sí bíbá, wọ́n máa give excuse. But tí bá dá dúró èmi á padà sórí ilẹ̀ mi, a máa fà á máa build ẹ̀ bó ṣe build eléyìí náà ẹ wo bó ṣe rí tẹ́lẹ̀ kó tó di pé transformation wọ́n wo àfilé tó bá jẹ́ pé heritage side nìkan ló máa kí wọ́n wo gbogbo ẹ̀dá wọn kọ́ tí ìgbàlódé síbẹ̀. Kò ń ṣe ètí yẹn náà pé kọ́ 21 story building tó ti parí tó ń dàwó tó pa gbogbo yín dànù. 18th century, due to its strategic location between India, China, and Southeast Asia. By the late 1800s, it had been fully incorporated as a crown colony of the British Empire, becoming an crown colony of the British Empire. Wọ́n jalè káàkiri ni bó ṣe ń lọ síbi ló ń tọwọ́ ìyàwó kan tó pè yọ sátọ̀dẹ̀ ọ̀dọ́ yìí yẹn náà ṣá ni ọ̀dọ́ wa wọ́n London yìí náà ṣá ni ibẹ̀ ni wàhálà wà. And I always say that all the time, and I hope the British will look into this and stop telling us election 2023. Àwọn tí a kúrò nínú EU kò níjà nù now. We don't have to do gbàgbós. We don't have to kill ourselves before we leave this unity that was put together that is not working. We don't have to kill each other. Let's just decide and say, okay, this country is not working. And everybody just keep their boundaries. And all our politicians will have to leave their position. Let's take a say. And then we start building a new system where every Yorubas at home and outside will vote and say, anybody la fẹ́ vote for, mo tẹ̀ ká síbẹ̀. And then we can, and bó ṣe máa build up nìyẹn. Ṣé rí gbogbo politicians tó wà nísìn, àwọn ò fẹ́ yẹn because wọ́n ò fẹ́ jẹ́ ká account, àwọn ò fẹ́ account fún a new development. That's what is happening. They want to keep a system where everybody has stolen so much from Nigeria and nobody can question them. And somebody like Segun Oshoba is here in London. Okay, says okay, listen. Ó tàn ìtàkàlẹ̀ 24/7. Wọ́n ṣe leg surgery fún. Àwọn tó jẹ́ sàwáwù Segun Oshoba tọ́jọ́ ṣèjọba. Àwọn wà Nàìjíríà ní Singapore ní access láti wọ UK. Tó tẹ̀lé lọ sí London Indian láti lọ ṣe the same leg surgery. So ṣé the politics àmàlà tó ń ṣe náà kọ́ nìyẹn ni? And name them like that. Bàbá ilé mi máa ń rántí tó pọ̀ because òun mo mọ̀ kó wà London. Àfi tó bá yẹ kó tuntun padà lọ Nàìjíríà nísìn. Ó wá ṣe leg surgery. Òun ò ṣe hospital tó dá sí Ogun State nígbà tó òun ṣe gómìnà. Kó máa gba treatment níbẹ̀. So wọ́n ti mọ̀ wọ́n mọ̀ pé tá a bá ti dá dúró gbogbo nonsense yẹn kò ní sí ọmọ tálíkà kankan mọ́. Because everybody will be accounted for. Everybody àti ẹ̀ńtọ́sẹ̀ fi sun oorun ẹ̀. Àwọn àpá kan máa ní nígbà tó bá kan Yorùbá ìgbà yẹn làwọn kan ń sọ Yorùbá nation àwọn ọ̀dẹ̀. À ń sọ̀rọ̀ pé wọ́n kó wa lẹ́rú wọ́n sọ wá di idiot. Idiot la fẹ́ yọ kúrò nísìn pé à ń ṣe idiot. Ọlọ́gbọ́n ni wá àwa la mọ̀ but a fẹ́ bá nínú Nàìjíríà because Nigeria is a dead country that is having bad luck for every Nigerian all over. Tó bá wọ́ pé Nigerian embassy nísìn bí o máa gẹ́ẹ̀tì wọn tó bá dẹ̀ jẹ́ pé irọ́ ni ẹ jẹ́ ká dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ẹ jẹ́ lọ sórí website wọn bí a ti bá rí nọ́mbà wọn Nigerian Embassy UK pé mi máa ń test nǹkan ni ọ̀ nígbè UK òun lélẹ̀ let's see if they have a number da let's call them ọ̀ nígbè sẹ́ẹ̀ contact da okay nọ́mbà yẹn lélẹ̀ àbí +44 àfi kọ́ya jọ mí lójú kọ́ gbé I'm gonna call them 0207 bí àtọ́bá wo program mi wọ́n á ní kó sáré gbé o ọmọ akẹ́yìn ti fẹ́ pè yín o I'm calling the number now. Welcome to the Nigeria High Commission. Our address is 9 Northumberland Avenue, London WC2N 5DX. If you know the extension number you require, please dial it now. Otherwise, please continue to hold. Our office opening hours are from 9:30 a.m. to 5:30 p.m. Monday to Friday. All right. For immigration and consular services, the opening hours are from 9 a.m. to 1 p.m. Monday to Friday, except for UK and Nigeria bank holidays.
Our website is www.nigeriahc.org.uk. For passport and visa applications, please visit portal.immigration.gov.ng. And for visa appointments, please visit www.oisservices.com. If you know the extension number you require, please dial it now. Otherwise, please listen carefully to the following options. For passport services, please press 1. For visa services, please press 2. For consular services, please press 3. For trade and investment, please press 4. To speak to customer services, please press 5. 5 Lama press. I think lo 2 minutes nísìnyí o. Bàbá jọ mí lójú kọ́ gbé. 2 minutes láti ń lò nísìnyí. We're sorry, your call cannot be completed at this time. Please hang up and try your call again later. Ibi tí mo mọ̀ ní sẹ́ẹ̀. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ṣé gbọ́ nǹkan tó sọ àbẹ́ ẹ̀ gbọ́? After 2 minutes of wasted energy, I mean, through Nigeria not there. We just called your embassy. We can't get through to the customer service. Just to make inquiries. Just to make inquiries. This is United Kingdom. This is not Nigeria. This is United Kingdom. Nigerian embassy. We've just called the number. We can't get through to them. Ẹ mọ̀ kó tó bá yẹ pé mo sọ nísìnyí tá à make attempt ẹ̀ nísìnyí and Koiki ẹnu ẹ dùn jù ẹnu ẹ ti dùn jù ìbọn làjọ rí nísìnyí. No, ṣe bóun lájọ ẹ jẹ́ ká ṣojú òpó díẹ̀. A padà sórí ti Singapore GDP yẹn. Ẹ jẹ́ ká ṣojú òpó +4475 940500979. Mo ní speaker mi wà ká connect speaker. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín. Torí pé kẹ́ má bàa ní Koiki ìwọ nìkan ni ò ń sọ̀rọ̀. Jẹ́ káwa náà láǹfààní àti sọ̀rọ̀. Bàbá dẹ́n tó fẹ́ dá sí òun lẹ ti gbọ́ yẹn. That's the Nigerian embassy here in UK. If the Nigeria embassy, I cannot get through to them in UK, what gives you assurance? Ìwọ tó ń wò mí nílé pé wàá get to see tó wà Nigeria. This is a civilized society. Nígbà tẹ́mi ò get through sí tó wà ní London, báwo ni wọ́n ṣe mọ̀ pé wàá get through sí tó wà ní Nigeria? That you are calling yourself, I'm a one true Nigerian. You are deceiving yourself. You are just deceive ara ẹ. It's called illusion. But èèyàn mélòó ló mọ eléyìí nísìn? Ẹ imagine pé kọ́ọ̀lù yẹn ká pè nísìn nǹkan tó wà important nọmọ Nàìjíríà tó ṣẹlẹ̀ sí la fẹ́ deliver nísìn. And that is a system. If a system is not working here, then how do you expect it to work in Nigeria? Yeah, ìyá mi ṣe gan, wọ́n ní mo pe company kan ní Excel lánàá lórí ètò, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti gbé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé. Because there's somebody sitting on that seat. Iṣẹ́ tó gbà wọ́n fún nìyẹn. Bí ẹni tó gba iṣẹ́ ìfún nísìn, sí ní lunch time, it's 3:15. Ó lè máa ta wóróbo nínú embassy ń bẹ̀. Ó lè wà carried away. Because one ní dedicated people tó yẹ kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Olúkàlùkù kàn ṣe ètò wọn ni. And it has been like that. Kò ń ṣe lénìí, kò ń ṣe lánàá. That's why people get frustrated. Ẹ rántí bàbá kan tó lọ síbẹ̀ tó smash gbogbo mọ́tò wọn dànù. Fact lè rí ní ọ̀sán yìí nísìnyí again. The Nigerian embassy, we just call them.
on a live show, and they could not even pick the call. Call ended after 2 minutes 16 seconds thereabout. Let's continue with the program. Let us see. Chief Sunday IGBOHO must be free. He's not a criminal. Let's go back to Singapore. Important naval base in the Far East. The stability and infrastructure provided made the island an attractive option for migrants, with the island's population growing rapidly. However, fast forwarding to 1965, and Singapore's position wasn't great. Whilst it was considered more wealthy than other parts of the region, this was relative. Poverty was a huge problem. But 1965, poverty was a huge problem. Poverty on Malini. Mọ tán pè ní poverty ni. Ebi a máa pẹ́ ò dẹ̀ mọ tó fẹ́ jẹ. Ebi a máa pààyàn. In tó fẹ́ jẹ ò wà available. Ó ṣe pé ò mọ tó fẹ́ jẹ bọ̀ kò wà available. Ó mọ̀ bọ̀ kò wà available. Ìyẹn ló ṣe máa ń gbé ẹni tó wọ suit tó máa lọ tọrọ owó lórí títì. High unemployment and political, economic and racial tensions being such an issue. Wọ́n náà wo bí ibẹ̀ ṣe rí ní 1965. Kò wá wo bí tó wà nísìn ní 2022. That Malaysia decided to part ways with Singapore, leaving the newly independent nation in, well, a bit. Kí ló ń bà wá lẹ́rù in that word, independent nation? We have a caller from location 9. Hello? Hello? Àgbọ̀yìn o. Ṣé ń gbọ́ wa? Ẹgbọ́n sókè ẹ wà on. Ẹ ti wà live, ẹ go ahead. Okay, sir. Ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí issue military òṣèlú wa. In fact, if we wait for one year, they think it's like iṣẹ́ àwọn Singapore and others. Bẹ́ẹ̀ni sà. Ẹ bá gbóhùn sókè dáadáa, ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀. Ẹ bá gbóhùn yẹn sókè dáadáa, ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀. Ẹ pè lórí WhatsApp, ìyẹn máa wà cheaper fún yín. That's if you don't want to call direct. The number is open +44 75 94 05 09 79. Ẹ ṣé gan ni ìyá wa Ẹ̀bùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí gbogbo wa dúró ti bàbá wa Professor Akintoye, tí gbogbo wa dúró tira wa. Bínú sáwọn tó wà nílé tó ń ṣe ABC PDP àbí nonsense tó ń ṣe yẹn. Wọ́n sáà sọ fún wọn ni pé ìyẹn ò lè work níbi táyé dé níṣẹ́. Ẹ yé bẹ̀rù tó ń pè ní independent. Independent ní pé a máa ní gbogbo ohun tó jẹ́ tiwa náà bí ìlú yìí náà ṣe bẹ̀rẹ̀ from the scratch. And because ayé ti ní advancement nísìn, so in no time la máa click okay dáhùn kí bọ̀bọ̀ jàǹdọ̀ yẹn lélẹ̀ picture ni mò ń wò ní bíbá tó wá sọ̀rọ̀ yìí nísìn lórí politics today. Where APC is not working, the PDP is going to. It's all not. It's illusion. Gbogbo yẹn. PDP plot to take over Lagos from APC in 2023. That was an election, but and díbọn ni gbogbo yín. Gbogbo yín pátápátá ẹ sọ fún bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n díbọn ni. Bit of trouble. Luckily for Singapore, it had just the man for the job, Lee Kuan Yew. You see, Lee Kuan Yew, orí foresight, orí vision yẹn pé ìyà tó mú àwọn generation tó bá ń bọ̀ ìyà gbọ́dọ̀ mú wọn. Àwa ń sáré ẹ̀ nísìn, àwọn kan sáré ẹgbẹ́ rí yẹn, jàǹdọ̀. PDP will take over Lagos in 2023. Ìtọ́ ti wà ń bẹ̀ láti jẹ́ kí ni kan tó ṣe. He was a lawyer by trade, and he understood the fundamental importance of the law, stability, and keeping friendly relations. Àwa ní lọ́ọ̀yà tó pọ̀ rẹpẹtẹ nísìn. Tí ẹ kọ́ máa bínú sí constitution kọ́ fàyà kọ́ sun níná lẹ́sẹ̀kẹsẹ̀. A fraudulent constitution, we have senior advocate of Nigerians, wọ́n lọ máa defend any court. Along defend the crime of a constitution.
tí kò ní àǹfààní kankan fún yàn kankan. And it's a Nigerian Bar Association defending a criminal constitution that was constitution tẹ́ ká gbọ̀n ya ká pa gbogbo ẹ̀ ya kò tẹ̀ ká wà máa gbọ́ sí constitution ẹ̀ mọ́ rárá lẹ́nu because wọ́n bá crime bá ṣẹlẹ̀ ní Nàìjíríà ní Èkó wọ́n á gbé lọ sí Àbújá. Nonsense country. With large international corporations, which leads us. Ẹ já lọ sí Canada, a ní ẹni tó ń pè wá láti òkè lọ́hùn. Hello. Hello, Koiki. Ẹ káàbọ̀ sókè, ìyá wa, ẹ káàbọ̀. Ẹ kú iṣẹ́ o. Àwọn nìyẹn nù. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Àmín. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa nílé tí mo fẹ́ rán wọn létí especially àwọn bàbá àti ìyá pé kán máa rántí láti ìgbà Ṣàgàrí kò sí ìjọba tán change tó bẹ́tà. Wọ́n bá ní eléyìí ò dáa o tí mi débẹ̀ tí inú gbogbo èèyàn ń dùn tó ń jó nígbà tó bá máa yá ìbànújẹ́ ló máa ń já sí. A tún wọ̀ ju eléyìí tó kúrò ń bẹ̀ lọ. Ẹ wo recently ìgbà Jonathan ebi ó sún gbogbo èèyàn náà ni wọ́n ò fi re-elect Jonathan tí wọ́n dìbò fún Buhari tí inú gbogbo èèyàn dùn. Ebi ti Buhari nísìn ó tún wá worst ju ti Jonathan lọ. So mo fẹ́ káwọn èèyàn wa máa rántí gbogbo kíní wọ̀nyí bó ṣe ń bọ̀. Kò sí ìyípadà kankan tó lè dé anybody wọn ìbá dìbò fún gbogbo ẹ̀ náà máa burú sí ni. Same. Torí àwọn Fúlàní ti determine kò dẹ̀ sí owó kan owó tí Tinubu ni o Ọ̀ṣínbàjò ni o àbí anybody tán fẹ́ lò tán fẹ́ fi yí nǹkan padà. Nǹkan tó lè solve problem wa ni pé oníkálùkù máa lọ ní tiẹ̀. Oníkálùkù wá wá create constitution tán máa fi improve Yorùbá nation àbí Biafra nation. So ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin youth kò síjọba tó ṣe ń jìrì tó bẹ́tà o from fire to fry pan ni o ẹ jẹ́ ká ronú dáadáa o Ọlọ́run bá ràn yín lọ́wọ́ o. Then àwọn oníṣẹ́ àwọn pastors àwọn oníṣẹ́ Ọlọ́run ẹ̀sádà àwọn ńláńlá àwọn bàbá ńláńlá wọ̀nyẹn tó yẹ kó máa sọ fún àwọn èèyàn but kì í ṣe ìfẹ́ ará ìlú làwọn ń ṣe. Wọ́n á ní ká máa sọ̀rọ̀ sí àwọn oníṣẹ́ Ọlọ́run. Èmi believe pé àwọn fúnra wọn náà mọ̀ pé àwọn òun ṣe oníṣẹ́ Ọlọ́run tọkàntọkàn. Business náà ń run. Nítorí tó bá jẹ́ pé wọn ò rọ́ọ̀nù business tí ìlú ń rí bẹ́ẹ̀ yẹn tí ò sí iléeṣẹ́ tí ò sí nǹkan kan still náà wọ́n á sì tún máa tún sọ fáwọn èèyàn pé wọ́n Nàìjíríà election kìíní kan àwọn á lo population wọn. Eléyìí ò bójúmu rárá. Tí Ọlọ́run bá lè kó sí àwọn bàbá inú tó bá lè ṣe nǹkan tó tọ́ láti máa sòtítọ́ fún àwọn ènìyàn pé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó tún lè wá ní Nàìjíríà tó lè ṣe nǹkan dáadáa gbogbo ẹ̀ náà làwọn náà mọ̀ but ìmọ̀tara ẹni nìkan kí bísínẹ́sì wọn lè máa lọ déédéé ni wọn ò fi sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá wo gbogbo àwọn ọmọ yahoo ẹbí gbogbo àwọn ọmọ yahoo bí ò jẹ́ onígbàgbọ́ á jẹ́ Muslim gbogbo wọn ló ń lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n wọ́n rí i pé ìwàásù wọ̀nyẹn kò bá tí wọ́n mú torí wọ́n ń rò ó pé àwọn pásítọ̀ yẹn fẹ́ káwọn máa jìyà kí àwọn náà máa jayé lọ. Òun lọ́pọ̀lọpọ̀ ọmọ tán fi lọ ń pààyàn tán fi lọ ń hùwà burúkú. Tí gọ́ọ̀mẹ̀ntì kan bá débẹ̀ bàbá Débóyè á lọ sí ibẹ̀ á lọ gbàdúrà. Ọjọ́ dẹ̀ tí ń gbàdúrà yẹn wọn ò tiẹ̀ rò pé kí ni àyípadà gbogbo ẹ̀ náà ń burú sí ni. But Ọlọ́run bá kókó sí àwọn èèyàn wa ní ọkàn kán ríran kán má ròyìn kan tán máa jẹ nísìn kọ́rọ̀ ti ọjọ́ iwájú. Ẹ kú iṣẹ́ o. Ẹ ṣé gan ni. Ẹ já ti lọ sọ́dọ̀ I guess we have a new caller. Ṣé fẹ́ dá sórí ètò ni? Ṣé fẹ́ dá sórí ètò? Bẹ́ẹ̀ni sà. Ẹ gbóhùn sókè à ń gbọ́ yín. Olúwaṣínà ló sọ̀rọ̀ tẹ́tí mọ́tà. Ẹ gbóhùn sókè à ń gbọ́ yín. Okay sir, in fact inú mi dùn pé mo wọlé. Mọ́mí wa mo fi wà pẹ̀lú yín lórí Instagram mo wà pẹ̀lú yín látàárọ̀. Okay. Tó jẹ́ kí tó mú mi láti sọ
sọ̀rọ̀ láti ìgbà ayé Ṣàgàrí. Èmi tí mo bá ń sọ̀rọ̀ ọmọ ìkéré mi, mo ti jọba ìkéré mi tó náà. Láti 1999, tá a ti gbàjọba alágbádá. Láti 1999, mo mọ sọmọdé, mo mọ bá a ṣe gbàjọba, mo bá a ṣe mo dẹ̀ mọ bíjọba Ọbásanjọ́ bó ṣe jọ. Yes, right. Àwọn wọn máa ń fi ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn fún àwọn tó jẹ́ agent ni. Wọ́n pé ẹ jẹ́ ká wo ìjọba láti 1999 bí a ṣe ń bá bọ̀ tó fi di ìgbà ayé bàbá tó wà bẹ́ẹ̀ yìí. Ẹ wo à ń fi ìjọba kan ìjọba past ìjọba a máa ń fi present ìjọba ni. So níwọ̀n bá àgbà fún tiwa ń rí bẹ́ẹ̀ yẹn kí wọ́n lásọ̀rọ̀ wa kọ́ bá wa pé 2023 yìí o àti 2024 tí ẹlòmíì bá débẹ̀ o ní pé yóò tún dà. 2023 tó ti ń plan epo ní 302. Ẹ understand? Lítà epo tó ti ń plan ẹ̀ tó ti ń celebrate tó ti ń pè ní 302 naira. Àti ìmọ̀ràn ní 302 naira ariwo ń pọ̀ wàhálà ń pọ̀ everybody complain. Ẹ wá ìbàjẹ́ kan wá sọ pé àwọn àgbẹ̀ ní bó ṣe lè wò ó jẹ́ pé Yorùbá ló wọ bẹ̀. Wọ́n padà débù ọ̀rọ̀ epo yẹn wá gbé sórí tébù. Ẹ̀dẹ̀ wo epo tá à ń sọ yìí, a ní source of income mi. Tó jẹ́ pé gbogbo ìyá lọ́jà ni o, wọ́n ń jẹ lára epo. Bàbá lọ́jà ni o, wọ́n ń jẹ lára epo. Gọ́sùpọ̀ ọjà tó fẹ́ lọ rà náà, wọ́n fi mọ́tò pé. A lè ṣe ìdáhùn gbogbo afẹ́ fi mọ́tò pé. Ìgbà tí wọ́n bá ń tẹ epo ní 302, ẹjọ́ torí tọ́tọ̀ àwọn tí wọ́n fẹ́ tán gbé mọ́tò ní 10 naira ní ìsìn tí wọ́n tà ní 160 ní ìsìn tí wọ́n tà ní 302 tó bá yá ní ẹjọ́ àwọn tó ń gbé ní 10 naira ní ìsìn wọ́n ní máa gbé ní 50 naira. Tó bá ń gbé ní 50 naira ṣé problem ẹ kò tó á ní pọ̀. Wọ́n á bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kúrin wo because bóyá gbà tí ibùdó alọ́mọ tí ti gbẹ gbogbo Nàìjíríà ó ti jẹ́ kí n rí ó jẹ́ kó ju tèmi náà là gọ́ọ̀sì mọ́ bóyá tèmi náà bá wà bẹ̀ bóyá àwọn yóò ti máa bá mi sọ̀rọ̀ lélẹ̀ tí màá máa gbọ́ ní ìlú. But I don't know how to talk to those people anymore. Every day, mo máa mú analysis yìí wá fún wọn. Ìgbésẹ̀ ẹ̀kọ́ ẹ̀jọ́ ẹ̀ afẹ́ kú sínú ìyá ni. Afẹ́ kú sínú ìyá ni yóò wá development kankan táwa ń rí tó yẹ pé gbogbo ẹ̀ á ń padà sẹ́yìn. Bàbá Ọlọ́run fún wa ní Ọlọ́run fún wa ní ẹ̀bẹ̀ kan tó fẹ́ bí àwọn èèyàn wa bẹ́ẹ̀ tí máa ń sọ fún wọn. Ẹjọ́ fi tọ́lọ̀ gbọ́ àwọn tá a ní Twitter ẹjọ́ ẹ jẹ́ ká máa wá sórí Twitter ká máa sọ̀rọ̀ ẹjọ́ ó wà very very important ẹjọ́ Ọlọ́run máa gbà fún wa. Thank you so much baba. Thank you very much. Wọ́n ní kọ́ wo constitution Nigeria the 1999 fraudulent constitution. Tunisia lélẹ̀ nísìn. Tunisia launches a national consultation on reforms. Wide-ranging process, part of a reform package pushed by the president, Kais Saied, will help into drafting a new constitution. Ẹ̀yin tẹ́ ń pera ẹni ọmọ Nàìjíríà, ǹjẹ́ mọ̀ pé constitution tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ tó ń pè ní the fraudulent 1999 constitution, there was no consultation. Ìlú kan lélẹ́yìn nísìn, wọ́n fẹ́ ṣe tó ń pè ní consultation láàárín aráàlú àti ìjọba tó wà níbẹ̀ láti ṣe kí ni draft a new constitution. Tó bá yẹ pé constitution Nàìjíríà ó ṣiṣẹ́ ni kò jẹ́ kí n pe embassy burúkú yẹn nísìn kọ́ máa gbé call. Imagine we call the UK Nigerian Representative High Commission in London. They're not picking the call. Ẹni tó wà ní Glasgow tó bá fẹ́ make enquiry nítorí pé wọ́n ní branches or representative ní ibi tí Máyégún wà. Ǹjẹ́ ẹni yẹn kàn máa kó sínú train á máa bọ̀ láì ríyàn kankan bá sọ̀rọ̀? It's part of the constitution o tó o bá mọ̀. The line is still open should you want to get involved. We hope to bring the program down just around 4 p.m. local time so that àtúlọ̀ repackage màá tún lọ sùn díẹ̀ tó bá tún dalẹ̀ bí àlàáfíà bá pọ̀ dáadáa lára àtúpadà wá back to back. Ẹ máa rántí pé ìdí tá a ṣe mú Singapore wá a ti gbọ́ ti bọ̀bọ̀. I'm going to share the link with you. I'm not going to play more than that anymore. Eléyìí là ń gbọ́ lọ tẹ́lẹ̀ kákọ̀ gbọ́ díẹ̀ sí nínú eléyìí but ẹ wo headline yìí and it's there for us to go and read. 1st of January 2022, Tunisia has launched a wide range of national consultation.
gbogbo tó máa jẹ́ pé àwọn aráàlú máa sọ pé yes àfaramọ́ constitution yìí àwa kọ́ la faramọ́ constitution Nàìjíríà it was a military decree ìyàwó wa bàbá wa tó odolóògbé tó ń pè ní ìyá wa Mrs. Onítìrí Abíọ́lá told us a lot of that ẹ jẹ́ àkọ́ gbọ́ the last bit of this. wọ́n mú dání for political reasons wọ́n á tẹ́ ọlọ́run ti sọ yes sí self determination Nàìjíríà yìí kò sí Nàìjíríà ṣe rí ibi tó dé yìí èpè kọ́ kò lè dá ó máa wọ́ọ̀sì sí ni àfi ká ṣe àtúnṣe ní kíákíákíá kó má lọ dogun. ẹ lè lọ wò ó ní orí Yorùbá Tòótọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí wò ẹ rántí eléyìí bàbá wa ń sọ̀rọ̀ lórí Twitter lẹ́ẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ wọ̀ kí n lo Twitter mo tẹ̀ mọ́ eléyìí mo ń bọ̀ mo mọ̀ bẹ́ẹ̀ ni fi bá mi sọ̀rọ̀ ní kọ́kọ́ yọ kúrò ní. hello ṣe fẹ́ dá sórí ètò nǹkan máa lórí live. okay alright ẹ jẹ́ n connect in sí speaker. mo gbọ́ ètò yẹn mo dẹ̀ ń follow ẹ̀ mo tẹ̀ sí tẹ̀sí already. ẹ̀gbọ́n sókè àgbọ̀ yín. ṣé mo lè sọ live àbí kí n bá ẹ sọ later. tó bá yẹ kó nǹkan tó wà sensitive kò sí nǹkan tẹ́ ẹ lè sọ ẹ live tó bá yẹ kó wà sensitive ká sọ yẹn later. n tí mo fẹ́ sọ ni pé látìgbà tí a ti ń pariwo pé Chief Sunday Igboho ọwà ń bẹ̀nẹ̀ n tí ó ń dùn èmi ni pé látìgbà tí mo ti ń gbọ́ mi ò tí gbọ́ pé àwa Yorùbá nation pé a ní central account fẹ́ pé everybody in diaspora tá à ń fowó sí fẹ́ pé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ irú international law tá à ń pariwo láti jọ yìí káwọn pé ìwà ti ní central account tá a ti ń fowó sí ni a ti move it already within 2 months ó yẹ kó international law ti máa lọ à ń pariwo pé wọ́n freeze account Chief Sunday Igboho we could have already settled that part again pé okay tàbí tápù wọn pẹ̀lú law ni. We don't do anything like that. We are just continue shouting because ìwà ọ̀tẹ̀ jàǹbẹ̀lẹ̀kún ó ti wà láàrin àwa Yorùbá. Èmi jù ẹ lọ, that is what we are busy with. We have to face the reality. Let us sit down and think. Ó yẹ ká ti lè ní central account. All the people in Europe put money there every month and we have to look for somebody trustworthy to ma monitor account. Ó ṣe ń jáde tó máa wà transparent to everybody so that we can finish all this problem within some months. Now we are just eléyà pé kọ́dáwó síbí tọ̀mọ̀ àpè kọ́dáwó sọ̀hún. It's bullshit. Àwọn Igbo on the central account they are moving further in that area than us. Why can't we think as Yoruba? Why can't we sit down and think and face the reality? This man is 6 months down. He's not fighting for anybody. He's fighting for Yoruba, all the poor people and the rich people so that they can have better future in that country. And we are thinking, we are just talking about how can we be, I'm bigger than you, I'm bigger than me, my program is the best. It's rubbish what we are all doing. That is what I want to contribute to. Thank you very much for giving the audience. Let me come back again, fanfanen tí kò bá wo program tá a ṣe lánàá. Ìlànà UK is now structured properly. Even if your country, I'm talking about ẹ̀yin tí wọ́n ní ìlànà ní ìlú tẹwà bíi Belgium ní Australia ní Switzerland ní kò sí nǹkan tó ní kẹ́ má darapọ̀ mọ́ ìlànà UK. I know we're not EU anymore. Àti bínú kúrò nínú EU, but it's still a place you can work with them. And that's why they already have their website that needs every one of us. I said it yesterday. I just can show citing again. Tí ẹ̀yin 10,000 tí ẹ̀ ń gbọ́ Yorùbá Nation ní gbogbo different platforms. Èmi kúkú kọ́ lẹ fi kówó fún ìlànà tí bàbá kí tó èdè fọwọ́ sí ni, which is the UK one. They have a coordinator. Mo ti gbé wọn wá sórí program. Mayegun ti gbé wọn wá. We hope other media will do the same thing. But táwọn media tó kú ò bá ń sọ similar pattern like this, there's nothing I can do. Because reason táwa ṣe ń sọ continuously the same ni pé because we see them as the focus point now. Because kó má dàbí pé Koiki à ń sọ̀rọ̀ account bí a kí wọ́n má ẹ má mú ẹnu lọ pé kí Koiki má account wa no. Ìlànà UK lélẹ̀. So if anybody talking about self-determination is not pointing you to this angle now, they're not helping the movement as well. Simple as that.
Wọ́n bá máa sọ̀rọ̀ látòkè délẹ̀ kí 350,000 people go and watch them because we need money. Àbá máa fún yín ní analysis Singapore kìíní kan Paul into important ní sí pé ká gba Ìgbòho jáde and we need money. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti darapọ̀ mọ́ wọn, they have one in America. I'm aware that they have a central account of Ilano in Canada. And to Canada, please reach out to me. I'm sure we will reach out to each other as well. So that irú yẹn nísìn, àwọn tó wà ní within the geographical of US and Canada can start putting their little contribution there. That one is authentic already by Professor Banji Akintoye. It's a central one. But again, ẹni tó wà ní UK, ó lè di ẹ mọ̀ pé nísìn, ẹni tó wà máa send owó sí America àbí Canada, ẹ máa lo IBM, you know all these things. And sometimes I don't know whether they do charges. Because èmi ti attempt láti fi send owó lọ sí ìlú kan, which is a private thing entirely, nothing to do with Yoruba Nation. And they were ready to charge, some certain amount of fee just to send some little money. So only difficult fún àwọn tó wà ní UK. But ẹni tó náà ń ṣe Yoruba Nation, I understand pé àwọn global directory náà ní account wọn tó fi operate. They have the right to have their own account. And people contribute to that. And I also help to promote it when we are streaming on their behalf. Because mo rántí pé at least, èèyàn kan nígbà tó ń ṣe program wọn, èèyàn kan send the owó kan through me and I send it to them. But èyí tá à ń sọ nísìn ni pé ìlànà, tàbá dẹ̀ sọ pé ìlànà UK is also a chapter of the whole ìlànà tó wà, which is the worldwide tí Professor Banji Akintoye. Wọ́n fi gbé the 1914 amalgamation, ẹ jẹ́ n change background yẹn ká lè rí that fraudulent man, Lugard, bó bá ń sùn rẹ̀ níbi tó bá wà, spirit ẹ̀ ò ní débi tó yẹ kó dé. A fẹ́ challenge this 1914 amalgamation ní UK, so we expect everybody. So èyí tẹ́ ẹ̀ ń pè nísìn yẹn nísìn, kò sí excuse kankan mọ́ nísìn, ẹ lọ sórí website wọn, ẹ̀yin náà ẹ lọ darapọ̀ mọ́. And if I am the only person for now, I don't know if others are also promoting them. But if they're not promoting them, then there's nothing I can do. Platform tèmi, èmi á promote wọn. But àbá sì ní central account, ìrọ̀lá ń pa, we now have a point where we can contribute to. If, okay, àná àpéjà, ẹ lọ wo program tá a ṣe níjọ́ Saturday, ọ̀nà méjì ni a máa kúrò ní Nàìjíríà. If we are going to do legal ń ṣe cheap, ó máa cost wa lówó. Kò yẹ yín nísìn, ó máa cost wa ní owó. Ṣèbí àwọn èèyàn sì kọ́kọ́ dáwó sọ́bàtẹ̀ kọ́kọ́ dáwó síbẹ̀ kẹ́ tó máa sọ pé it has to be transparent. Owó táwọn èèyàn tẹ̀ tí ìdá yín ní kó wà transparent. Káwọn èèyàn tẹ̀ kọ́kọ́ lọ dáwó náà. Ó máa kíní máa dìjà gbẹ̀yìn ní. I know people don't like me to use that word. But taba ní àfẹ́jà, àfẹ́ṣe ní legal, a lè fẹ́ máa gbá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ká gbé legal lọ sí bíbá. Imagine ká gbé 1914 amalgamation lọ sí High Court ní UK. But no be moi, it will cost money. So kíyàn kankan máa tí to give excuse pé the central account kankan sí nísìnyí. Fún ẹ̀yin tẹ́ bá wà Turkey, ẹ lọ ṣe membership pẹ̀lú wọn. It's only £5. Ẹ tó bá dẹ̀ fẹ́ fún wọn ní mọ̀, ẹ fún wọn ní mọ̀. Kò kúkú ṣe account kó ìkìlẹ̀ fẹ́ sanwó sí. And this is the authentic one. If anybody says there's another ìlànà anywhere, irọ́ ló pa. Ẹni kó ìkìlẹ̀ sọ bẹ́ẹ̀. Because eléyìí tí bàbá Akintoye fọwọ́ sí lélẹ́yìí. And you can confirm with it. But if the other platforms are not speaking in this direction, a kàn ṣe show, a dẹ̀ sọ pé a fẹ́ gba Ìgbòho jáde. Báwo la ṣe fẹ́ gba Ìgbòho jáde? Kò jẹ́ ká máa wá lóòótọ́ Ìgbòho fẹ́ 1 million, ó fẹ́ 2 million. It doesn't work like that in the long term. Èmi mọ̀ yẹn. I live in a civilized society. Èmi mọ̀ yẹn. Ẹ wò gbà táwọn tọ́kọ àwọn Lady K náà lọ, wọ́n ní èdè kìíní kan. Kò jẹ́ kó dé stage yẹn. Ó jẹ́ kówó yẹn ti wà nínú pọ́ọ̀sì ni, kọ́ dẹ̀ máa mu. And gbogbo yìí tẹ́ ń sọ pé transparency yẹn, ìyẹn máa open. But tẹ́ ẹ̀ tí fowó síbì kan, ẹ̀ ń sọ pé transparency.
Let's understand this thing. If not, I mean, since táwọn ti ní structure by nísìn tó ní website, that's why I'm showing it all the time. I'm bringing it out. I'm talking about it. So that kíyàn kan máa sọ pé, you know, what, okay, now tí ìlànà ti ní website tí a lè máa lọ register, sọ̀rọ̀ ẹ mọ̀, I mean, I'm not saying people are thinking like that, but èèyàn ní gbogbo wa. Anybody tó bá wà ní UK, it can be part of it. Maybe those in European countries that doesn't have ìlànà can also be part of it. I don't know about those in Nigeria. And that's the fact. But I'm talking about sí ní EU lóòótọ́, but ẹ ṣì máa ṣe ti bá fi wá kí n ní Belgium ní ṣe máa lé mi jáde ni. Ẹ ṣáà jẹ́ kí n wọlé. A kọ̀ ní restriction tó máa yàtọ̀ ni. Kó dàbí ti tẹ́lẹ̀. Tó yẹ pé ẹni tó bọ̀ pẹ̀lú British passport tó ń fún gẹ̀bọ̀ báyìí. Bí àwọn British ò tẹ̀ mọ̀ pé táwọn bá ti kúrò nínú EU, changes máa wà. Àwọn tó yẹ pé EU ń bínú sí UK bí wọ́n ń bínú gidi sí wọn. Especially France. Macron yẹn ó ń bínú sí ìlú ìgan. Ẹ lọ gbogbo tó ṣẹlẹ̀ lórí fishing riverine. Ẹ mọ̀ pé torí pé Yorùbá nation tá à ń ṣe, a lot of people don't look at other news anymore. Wọ́n jà ni. Because Britain put them ó fún wọn ní setback tó ṣe kúrò nínú EU yẹn. Nígbà tí wọ́n yọ jìgá kúrò lẹ́sẹ̀ wọn, because they are part of it. So what I'm saying again is, for you to say we don't have a central account anymore, for me, I don't think is the only thing they can't expect ìlànà UK ní sí nǹkan ṣe ni pé common a sort code and account number wa tó yàtọ̀ sí orí website yìí nísìn, because orí website yìí nísìn we might be losing more people not contributing because they might not understand it, and that's the fact. Ẹni tó ń gbé abroad gan understand it. So ẹni tó bá fẹ́ fún wọn ní membership nísìn, you have to first go to www.ilanauk.org. That is the first point for you to go to. Ìyẹn ló máa gbé ẹ wá sórí sáìtì yìí. Wà wá lọ sí ìtàn pè ní. Tó bá lè ti lọ sórí sáìtì, this is the structure tó máa rí. And then ẹ wá click lórí membership. Látorí membership yẹn, lẹ ti máa wá darapọ̀ mọ́ wọn. And you can give, I think the minimum is £5 a month. As your calculation yẹn lánàá, if 10,000 of us, 10 gbọ́ wa nísìn, 10 gbọ́ gbogbo different platforms, tó ń gbẹ́ pé ẹ̀kọ́ ló ń ṣáná, ẹ̀kọ́ ló ń gba analysis. Koiki ní kò ní selection o. Ẹ tún lọ sí another platform. Ìyẹn kọ́ ló máa ìyẹn. Ṣé rí gbogbo yẹn? Ó da bá ṣe ń ṣe yẹn. But tábà ní a fẹ́ challenge the legal aspect of it, which a lot of other platforms are doing. You know, I think, you know, the Global Directory were part of, I can't remember, I think they're doing their own, you know, I want to draft the, you know, that constitution to draft, which is not a final constitution. So people are working, but what we need now is, we need, because tó bá dójú ẹ̀, yes, àwọn global knowledge of okay, àwọn náà máa fún yín ní £1,000 nínú court case yẹn, torí pé àwọn ọmọ Yorùbá náà ló dáwó síbẹ̀. Yorùbá Central Office lé ní, àwọn náà fún yín ní kankan. I hope ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó make sense. But the most important thing now is, we need to, àwọn èèyàn sanwó membership fún àwọn kan mi tọ̀tẹ̀ rántí mọ́ nílùú yìí. Labour, for you to be a member of Labour Party, ó máa sanwó, kò ń ṣe free. Ẹ jẹ́ mo lọ sí Labour Party ní bíbá. Ẹ ṣe sùúrù ẹ̀ ń tẹ̀ ń pè wá. Kí má ní kẹ́ ṣe sùúrù, ẹ jẹ́ ká sáré gbé. Torí pé bátìrì lè máa lọ́lẹ̀ tó bá yẹ pé Nàìjíríà nọ́mbà ni ẹ̀dẹ̀ lè wà lábroad. Hello. Hello, sir. Ẹ ti wọlé à ń gbọ́ yín o. Okay, sir. Èmi ni mo pè tẹ́lẹ̀ tí mo sọ̀rọ̀ nípa issue military of Singapore. Okay. Wọ́n sọ wípé tí a bá sì wà lórí wípé à ń pariwo wá Nàìjíríà, tí Singapore bá dúró fún 100 years, a lè ṣe ìlàta nǹkan tí wọ́n ti ṣe. Okay. Reason being that now a rank of lieutenant tó sì ní almost about 20 years kó tó lè di general, ó sì ń hèmù wípé ńgbà tó bá di general, òun fẹ́ lọ head the theatre command. Definitely kò gbàdúrà yìí pé kí crisis kó subside, kí everything kí peace ó wà nìyẹn. So definitely the only solution is let everybody be. Okay. From there, I will protect my side. If you like to want your own place to be porous to criminal, let it be. Okay. Ẹ ṣé gan ni.
But when we are still shouting one Nigeria, our military cannot improve, our police cannot improve, all our security network can never improve, except we are deceiving ourselves. Very good. Thank you very much. Bàbá láìka discuss lẹ́yìn ètò. Mo send message sí yín láàárọ̀ wípé tẹ bá check profile. Iṣẹ́ tí mo ṣe mo fẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò sà. No problem. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò. Torí pé mo fẹ́ kúrò lórí conversation. Eléyìí wà important and I'm going to be doing more analysis of this. Màá tún sọ again. It's not that our other platforms, organizations, don't have the right to, plead for people to give them money because they're doing other things táwọn náà ṣe, within their. But tá a bá sọ pé ìlànà tá à ń dẹ́ pé bàbá wa emeritus alànà this and that. But kò ń ṣá bàbá là ń ṣiṣẹ́ fún, à ń ṣiṣẹ́ fúnra wa ni. Wàhálà tèmi ṣe nísìn orí ara mi ni mò ń ṣe fún kò ń torí bàbá. Mo kàn ràn bàbá lọ́wọ́ ni torí bàbá náà ti ràn mí lọ́wọ́. So pé mo fi ní kankan ṣe pẹ̀lú lánàá. That's nothing to do with àwọn tó bá ń ronú bẹ́ẹ̀ yẹn nítorí a ti wà nínú another organization àní ní kankan ṣe pẹ̀lú ìlànà àdènà àfẹ́gbà Yorùbá nation ọ̀nà méjì ni àwọn yẹn náà máa láti gbé àwọn ìgbésẹ̀ kan nìyẹn so tẹ́ bá ń sọ pé nísìn ká ṣe legal kínní then ẹ máa lọ bá global directorate ẹ máa lọ bá YSL ẹ máa lọ bá YOV ẹ máa lọ bá Yorùbá Central Office àti any organization ẹ máa lọ bá wọn ẹ má wá sí bíbá ìkẹ́ máa sọ pé no because ẹ ń support wọn nìyẹn báwọn náà bá máa account wa à promote but tó bá tó gbà tí wọ́n fẹ́ lọ sí court as an example tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbé 1914 amalgamation lọ sí court ní UK ní bíbá yìí ni o kò ń ṣe owó kékeré o one is gonna cost between 50,000 and whatever yes there will be accountability on all this money that is coming to this platform because they will have to give that to everybody based on the contribution. But tabashi máa ń sọ nísìn pé kò sí account kankan ìrọ̀ láǹfààní yẹn account ti wà nísìn but it's just like a website section àwọn ní and ẹ bá dẹ̀ lọ wo Labour Party kò ń ṣàwọn nìkan bó bá fẹ́ jẹ́ member Labour tó máa lẹ́nu níbẹ̀ ó máa sanwó £4.67 ni if not you are just an ordinary member. Thank you very much citizen ay. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Is the standard £4.67 available to anyone over 14 years old? Now, kí ló wá ń ṣàwá nísìn tí a máa sọ pé membership ìlànà tó sọ pé £5. Okay, o lè fún wọn ní o lè di member kó tó lọ fún wọn ní extra £50. But in terms kan sọ fún wọn nísìn ni pé kó tètè mú account jáde tó account mọ́ mi ni pé èyí tó máa jẹ́ sort code and account number. Màá try láti make sure pé again ẹ̀rọ mi létí back end àwọn ti Canada yẹn nísìn àwọn ti Canada wọ́n ní àkáǹtì tiwọn tó jẹ́ ti Canada wọ́n tún wá ní another account tó open tó jẹ́ fún general tó dẹ̀ sọ pé bàbá Akíntóyè confirm it because mo wà nínú meeting yẹn nígbà tó ń fún bàbá Akíntóyè ní report pé àkáǹtì yẹn ti available èmi kò tí wà lọ́wọ́ mi ni tó bá wà lọ́wọ́ mi à bẹ̀rẹ̀ sí promote yẹn náà wọ́n ti fún mi tó bá ti fún mi à promote ìyẹn lè convenient fẹ́ tó wà ní within the space of America àti Canada mo dẹ̀ mọ̀ pé ìlànà UK náà ìlànà US náà dẹ̀ wà. So in time trial on this, all we need now is start putting that effort of that, contribution. So that Kamafamawa, or account here. Account in terms of physical sort code account number. Put UK let me saw you. More better America. But UK let me sorrow lori. And I hope this has a better clarification. So we expect, ẹ máa fún wa lówó ẹ máa support wa that one is normal ẹni tó bá fẹ́ fún wa ẹni tó bá fẹ́ fún wa kò ń ṣe dandan ẹ bá fún wa ẹ fún wa based on pé what you are doing and that goes as well to àwọn tó wà nílé náà then support and I will say we support them as well but I expect everybody to talk about this if they are not talking about it I cannot force anybody ẹ gbọ́ mi yé o mo lè lọ force any platform tèmi lélẹ̀ I'm independent yes ló ti tọ́ gbogbo àwọn media àjọ ṣiṣẹ́ papọ̀ ni. But tá bá promote kí ni mo fẹ́ ṣe sí but tá bá promote nǹkan tí ó máa generate owó fún wa àwa ń kàn sá Yorùbá nation gbàgbó ló máa gbẹ̀yìn ẹ̀ but tá bá sì sọ pé a fẹ́ ṣe legal a fẹ́ ṣe especially olóyè tó mú mọ́bẹ̀ yẹn nísìn ok àwọn kan suggest pé ok ká tún lọ gba wọ́n gba Fálọlá has played his role
but Benin is not doing the right job. Okay, about to another one. Maybe it has to come through a platform like the Global Directorate, you know, the Lano UK, the YSM, which I think the YSM, you know, I want to about us. But the thing is, media kì í lé ṣẹ́rí torí pé impression pé àjọ ń ṣe Yorùbá nation yìí ni àwa ṣe lábẹ́ àtẹ́ pé àwa là ń lé àwọn èèyàn kan wá sọ̀rọ̀. Media láti máa lé anybody. Ẹ̀yin lẹ láti wá consult àwa pé Koiki a máa wá sọ̀rọ̀ lórí platform ẹ̀. Tí bá wá sọ pé kò sáyè, ẹ máa wá lọ sọ fáwọn ará àta pé a fẹ́ bá Koiki sọ̀rọ̀ kò fún wa láyè. But because ẹ kàn wò pé ibi Koiki ni tó bá yá wá bá wa, a wá pè wá. Sky ò ń lọ báyàn kankan. Àwọn èèyàn ló máa lọ bá Sky àti BBC. Bí a BBC bí a torí òun jẹ́ public, òun lè máa lé àwọn èèyàn. Sky is an independent, is a private. So that's why we tend to say on our own platform, gbogbo Yorùbá. Yes, a lè máa post àwọn other news nǹkan kan. So àwọn tó máa ní, why do you bring to the platform? Orí ọ̀pẹ ni. So mọ̀ pé media organization, mo sọ fún ẹ pé blogger ló kàn blog gbogbo nǹkan. Àwa máa gbé news Ukraine àti Russia, èmi follow ẹ̀ nísìnyí, èmi fẹ́ kó di làwùlàwù. UK nísìnyí ti gbọ́n, wọ́n ti kó diplomat wọn kúrò. Ìjọ tẹ bá ti gbọ́ pé UK kó diplomat wọn kúrò Nàìjíríà, ó ti ń di làwùlàwù nìyẹn. Ìyẹn lèmi ń dúró dè. Ẹni gbogbo èdè tá a ṣe ń ṣe yìí, ó dàbí kó slow lójú èmi. Àbọ̀rọ̀ mi ò yé yín. UK ọgbọ́n, wọ́n bí prime minister. Ẹ jẹ́ ń lọ òwe mo lè rí fídíò yẹn. Wọ́n bí pé kí ló dé tẹ kó àwọn èèyàn kúrò ní ẹ̀kọ́ àwọn diplomat kúrò. Kò ní ní kankan sọ. Ẹ jẹ́ ń lọ mú fídíò yẹn wá. Ṣẹ́ríjọ́ tí UK bá ti bẹ̀rẹ̀ sí withdraw àwọn diplomat wọn kúrò nínú Nàìjíríà, ìjọ ìlẹ̀ máa mọ̀ pé yes, Nàìjíríà ti wà ní fire. Bẹ́ẹ̀ni, owó ló lè ṣe, owó ni kókó. Òfin ní kíyàwó ẹ̀ ṣe ẹ̀fọ́ tó dùn, ó wàá mówó jáde. Ẹ̀fọ́ gúre tó máa ṣàn ló máa jẹ nígbà táwa ní secondary school. So I think that explanation is done properly. And tó bá dẹ̀ ni pé kò yé òun, well, I can't say more than that. So because if you expect pé by now the account issue is halfway done. Now mo ti rí news ẹ̀ mọ̀. Something that the EU doesn't. Why are we taking? UK ń kó àwọn èèyàn jáde kúrò ní Kiev. Ọlọ́gbọ́n ni UK, ọlọ́gbọ́n ni wọ́n. Wọ́n dẹ̀ show mo wo nǹkan kan lórí Twitter. Bẹ́ẹ̀ bá lọ nísìn, èèyàn kankan tweet àwọn citizen AY Oòduà lórí Twitter. Mo sọ fún yín pé a kàn máa ń sọ pé àwọn ọmọ Igbo yẹn àná Twitter warrior làwọn yẹn sẹ́ẹ̀. The Biafrans. Bóyá Nnamdi Kanu dìdí train wọn lórí ẹ̀ ni mo tẹ̀ understand. Ẹ lè beat Biafra lórí Twitter. Gbogbo àwọn ọmọ wọn ló ní Twitter handle. Àwa jókòó sórí Facebook nìkan. Facebook is just for transmission like this. Twitter seconds ni. Ó dẹ̀ máa tag àwọn èèyàn. But àwa nísìn àríyàn bá wa tweet. Bí ẹ wá rò pé à ń gbowó lórí àwọn kinní yẹn tá a bá ń sọ ni. Ẹ mọ̀ pé mo ṣe analysis yẹn díẹ̀ lánàá. We have 310,000 followers on Facebook. Ẹ wo àwọn tó ń wò wá nísìn 94. Ẹlòmíà náà wọ́n gba notification. Facebook ló ń ṣiṣẹ́ yẹn in conjunction with the cohort of Lai Mohammed. But ẹlòmíà máa point the finger pẹ̀lú àwọn èèyàn. No, nonsense nìyẹn. Ìjà tá à ń jà, ìjà tó lágbára ni. Yes, ìlànà UK and Ireland is £5 monthly subscription. Ẹ lọ fún wọn ní £5 yẹn. Bẹ́ẹ̀ tẹ̀ fún wọn 50. But wọ́n need the numbers. Bá Ṣègùn sọ bẹ́ẹ̀ nínú orí ètò Máyégún. They need how can we say we don't have 10,000? Ẹ̀yin orí Labour Party tó bá ń ṣe kíní wọn. Ìbọn mo ṣọ́ yín nísìn. Family mi èmi attend the Labour Party conference nígbà tí Tony Blair ṣì wà ní Prime Minister ní Brighton. Mo sanwó as a party member ni. Mo sanwó ní kò ń ṣọ̀fẹ́. Ibẹ̀ ni ma ti lẹ́nu. So it's entirely up to us. But taban don gbọ́ program kan tó sọ̀rọ̀ nípa ìlànà UK. Mo ní sọ di bẹ́ẹ̀ lọ.
tàdé sọ́fà nídìí owó ẹ̀yìn olówó yẹn ti máa jáde àníkẹ́dá sí àwa individual mọ́ nísìn gbogbo yín náà lẹ ti ń ran gbogbo wa lọ́wọ́ ní gbogbo àwa tá à ń ṣètò pé yàn kan lọ́wọ́ ìrọba lọ́rin bẹ́ẹ̀ gbogbo wa là ń ràn lọ́wọ́ bẹ́ẹ̀ ràn wá lọ́wọ́ ìfàdúrà ràn wá lọ́wọ́ ni bẹ́ẹ̀ fún gbogbo wa lówó ẹ̀ ràn wá lọ́wọ́ pẹ̀lú àdúrà yẹn náà ti tó bẹ́ẹ̀ bá wá wò wá ta ló máa wò wá ṣé àwọn Buhari ló máa wò mí ni bí aláàárín wọn bẹ́ẹ̀ nísìn àwọn DSS Àbújá wọn wò mí báyìí nísìn ọ̀nà màkẹ́yẹ ọ̀làdẹ̀ni ẹ bá ní ẹ máa mú lẹ́nu pa ẹ ọ̀la ni àfi tó bá yẹ pé òtítọ́ kọ́ mo gbé dání àfi tó bá yẹ pé à ń ṣeré pa so irú ẹ̀gbọ́n mi tẹ pè yẹn nísìn ẹ lọ sórí ìlànà ẹ lọ fún wọn ní £5 ẹ lè fi káàdì yín sanwó àwọn ọmọléèwé ti dé ṣé wọ́n ṣe ń dé nínú ilé ìtọ́jọ́ tiẹ̀ náà nìyẹn àwọn ọmọléèwé dé Ode. How was school today? How was school? School is good. Yeah. It's good and the bad. No, don't say school is bad. Nigeria school no bad. School is bad. School is good. School is bad. Tó bá fẹ́ mọ̀ school tó bad. Wàhálà àwọn tó kẹsẹ̀ sínú omi. Wọ́n ka national anthem. School is bad. Kò dápọ̀ kan mọ̀. And the school is bad. Yeah. Iṣẹ́ wà fún. Do you want us to sing? Should we sing? Oh, yeah. Iṣẹ́ wà fún lẹ́wà forílẹ̀-èdè wa kàgbéga fàlẹ́rí ìgbàgbọ́ wa ni pé lábọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ṣé ọmọ tiẹ̀ náà ṣe bẹ́ẹ̀ àbí ẹjọ́ ń ṣe nǹkan míì? Kó má jẹ́ pé ẹlòmíì tó ń wò wá nísìn òun àtọmọ ẹ̀ tí ìjọ ń tákù ọ̀rọ̀ Nàìjíríà ọmọ ẹ̀ ń wo Davido ó ń wo Wizkid ó ń wo Lámídé Naira Marley ṣe Teresa Zu yẹn ìyẹn ti bà wọ́n jẹ́ bàjẹ́ ó wà ní Kenya nísìn àbí Zazu they are lost. Òun jó Zazu òun dẹpọn bólẹ̀ kò sọ hospital tó máa tọ́jú ìyàwó ẹ̀ tó fẹ́ fún lóyún yẹn ó mọ̀ pé tó bá ti ń bọ́bìnrin sùn ó máa doyún ni ṣé ìwọ mọ̀ pé tó bá ń bọ́bìnrin sùn ó máa doyún ìjà tá à ń jà fún nìyẹn sódà tó bá doyún ìyàwó yẹn á lè lọ sí hospital girlfriend yẹn á lọ sí hospital àwọn ọmọ 16 wọ́n bímọ dànù nílùú yìí UK ló bímọ jù láyé ní gbogbo EU tó wò yìí ó ti pa kúrò níbẹ̀ àwọn ọmọ 16 wọ́n ń dẹkùn wọn ó àgbàlagbà kò gbọ́dọ̀ bá wọn sùn ní crime nìyẹn bọ̀ láàrin ara wọn ìwà ń jẹ Zazu ó wà ní Kenya nísìn Zazu èyí tó kàn yín ẹ̀ ń jẹ ìkan náà wọ́n ń ṣe ìyẹn ló tẹ̀ ń trend nísìn olúkàwé Messi àwọn tó wà òkè ìyẹn wà òkè Messi ìyẹn wà òkè ṣé ìwọ tó ń comment tó ń lọ́wọ́ wọn ìwọ wà òkè get carried away. It's good. I mean, those things are good, but it is good when you are living in a society that is working. Lost indeed, mama mi. Your only best way is to scatter everything for us to. Well, àwọn kan ní ká má scatter ká lọ ní process. So anyway, mo sọ mi pé aago mẹ́rin torí pé àwọn ẹ̀wọ̀n bá ti dé nísìn ká má inconvenient ara wa. Ká tún di ọwọ́ alẹ́ bí ṣe sọ yẹn gbé lùgádì kúrò. Ojú ẹ̀yẹn ẹ jẹ́ ń lọ mo kí ẹ́ńbẹ̀ Citizen wa bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn media presenters gbogbo alákùúṣẹ́ takuntakun kò dé sú wa kò ní wọ́n fẹ́ kó sú wa wọ́n fẹ́ kó rẹ̀ wá ní ìrọ́lẹ̀ nípa ó rẹ̀ wá tì bẹ́ẹ̀ ni Brighton was my first encounter
with Tony Blair. Then, these are my people, Nigerian people, Nigeria, but this is like that's when it's not working. So, àníri jù báyìí lọ lórí ètò ti ọ̀sán ẹ̀. Ẹni tí gbogbo àlàyé tí mo ṣe tó bá yé yín, bí bá pè, mo ní sọ nǹkan míì jù yẹn náà lọ o. Àlàyé yẹn náà ni. Ẹni tó bá dẹ̀ fi darapọ̀ mọ́ ìlànà UK, nọ́mbà wọn wà lórí website, ẹ pè wọ́n, ẹ fún wọn ní time. Bó o tẹ̀ lówó, ẹ pè wọ́n, kẹ́ sọ pé ẹ volunteer. Ìyẹn ò lè yín kúrò nínú ẹgbẹ́ tẹ wà tẹ́lẹ̀. Ẹ ti understand me sìn? It will just time ọ̀lálẹ́, bàbá mi, tó bá tí Máyégún bá ṣe tán ni o. Ọ̀n tí bá wo Máyégún tán, ìnáwó máa ń gbádùn Máyégún, jókòó máa gbọ́ Máyégún lórí big screen ni. Àti táwọn ẹ̀ bá ti hijack TV. So we normally start about 11 o'clock for maybe 2 hours, títí di 1. Ó favour àwọn tó wà l'Amẹ́ríkà, ó dẹ̀ favour àwọn tó wà ní Australia. Ẹ̀yin ìyá mi tẹ́ béèrè pé ṣé ìlànà wà ní Australia, màá find out. Mo ti ní kán rán mi létí, àti Spain, gbogbo ibi tó bá wà náà. But for now, ẹ jẹ́ kí gbogbo ìkan náà ni gbogbo àjọ ń ṣe anyway. Àti YSF is a sharing movement ní kíní tá à ń ṣe. Movement ni, and we need everybody to be involved. Àwọn kò bá ṣe sọ̀rọ̀ báyìí nísìn, mo ṣe kúrò nínú prayer section yẹn ni, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. But tó bá dọ̀la, a ṣe live transmission ẹ̀ for the whole day, tó máa fi kágbá ẹ̀. So, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin bishop, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń náwó nílé. Buying data is not a moi-moi, but they just want to know what is going on. If you are not sure of anything, send me email info@koikimedia.com. Àníri jù báyìí lọ lórí tètò ti ọ̀sán yìí. Ẹ̀yin tẹ́ wà nílé àbáyínjà o. But in terms of ni pé tabada dúró ó pé wá ju Nàìjíríà lọ. In no time we go like that. Boom. Music we go like that. Boom. Industry oríṣiríṣi. Ìjọ òníwọ̀rí òyìnbó tó wá in their thousands tó ń wá sí Nàìjíríà. It's because it's the most terrorized country in the world. The data doesn't tell lies. Number 3 lábẹ́ Iraq àti Afghanistan. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koiki Media. We bring the world closer to your doorstep. Yorùbá nation no going back. It is no retreat, no surrender. Ìtọ́ máa fún ọ ní attack on the day. Let's go. Sorry.
Odùduwà Republic àdúrà òmìnira adé. Ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè àdúrà torí ayé ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dìyín mú àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn Olódùmarè á gbé gbogbo àṣẹ tẹ̀dùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó mọ àrè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí ẹ gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i. Kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira. Kàbídà, kàbídà, kàbídà.
谁？高兴谁？高兴谁？